Toluwalomo, you slow down the other speaker, that's your small speaker. I think I'm using Auto Bola. You need a machine like loud this. Okay? You loud it already? Now, you mean this one? Yeah, the speaker. I think it's connected with this one or this one. Actually, I prefer this one. Okay, I'll disconnect for you. Disconnect that one. That one is too far to me. It's to my room. Connected. Bluetooth mode. Where is that agege bread? I don't know. Where is the agege bread? Where is it? Connected. Okay. You are now Let's go connected. trouble for now. Agege bread, agege bread, agege. You look better, ma. Thank you. Quick, so thank you. Let me eat agege bread. I think I'll wash my hand now. Then play music. Hello, hello, hello. I got to pray and I know that this message is for our mama, Prophetess Esther Ajayi, the woman of God. How are you, money? That's wonderful. This message is for mama. I will get bread. Fún mi lẹ́pà. Kí ni ẹ̀pà? Ẹ má bínú o. Don't wù mí jẹ. What is that? We break it already, Tolu. You said it like that before. We break it already. It's been like that before, it's not broken. Okay. Àbí mi ò mu àgbo yẹn, mi ò mu juice yẹn. Ṣé àbí o lè bá mi blog mi tó bá mi ṣe mo ń stop ẹ. I'll finish quickly. Let me pray before I start eating bread. I cannot do anything without prayer. Agege bread ni. Agege bread yẹn gan ó yẹ kán ní kó sọ fún mi kí bàbá wọn polówó. I'm just doing advertisement for fun. Bó tún máa ṣe mí gan sìn. Although the Lord will bless me. Father, in Jesus' name, in the mighty name of Jesus, Heavenly Father, we say thank you once again because you're God. Lord, we appreciate you, Lord, because of this moment. There's somebody like you from me, so we're not too sad. Kò sí bí àwọn alágbára ayé ṣe tó tán tó yín, kò sí olówó ayé tó tó yín, kò sí onímọ̀ tó tó yín, kò sí olóyè tó tó yín, kò sí wòlíì tó tó yín, kò sí pásọ̀ tó tó yín, kò sí babaláwo tó tó yín, kò sí àfà tó tó yín, kò sí gbogbo ènìyàn ayé àtọ̀run bí wọ́n ṣe pọ̀ tó wọ́n tó yín, kábíyèsí rẹ̀ Elédùmarè ọba tó tóbi jùlọ. A gbé yín ga, a ṣe yín lọ́ba. A fẹ́ lọ nínú ọ̀rọ̀ rẹ o, bàbá, yín ara rẹ lógo. Kò ṣe ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ rẹ ni o. Ọlọ́run fún wa ní ọgbọ́n ìmọ̀ àti òye. Má jẹ́ ṣì má jẹ́ ṣì sọ. Ẹnu mi di àṣẹ, ẹnu mi di oyin, ẹnu mi di adùn. Ẹnu mi ó di ìdáǹdè fún àwọn tí a gbé sí ìgbèkùn. Ẹnu mi ó di ìbùkún fún àwọn tí ó ṣaláìní. Ẹnu mi ohùn ẹnu mi lónìí ó jẹ́ ìbùkún fún ayé tèmi. Ó tó èmi náà sílẹ̀ kúrò nínú ìgbèkùn. Ẹnu mi ò ní fi mí sí ìgbèkùn. Ẹnu mi ò ní ba ayé mi jẹ́, kò ní ba ayé àwọn ọmọ mi jẹ́ àti tàwọn olólùfẹ́ mi. Ọlọ́run tí a fẹ́ sọ lónìí jẹ́ kó ní ìtumọ̀, jẹ́ kó ṣiṣẹ́ rere. Adúgbò tẹ́ ti gbọ́ àwọn èèyàn lógo Jésù Baba. Àmín. Thank you. Ẹ ṣé. Ara màmá ò yẹ ewé ẹ̀kọ́ wọlé ewé ń jáde. Ẹ má bínú mọ́ o. Ẹ jọ̀ọ́ màmá wa náà la fẹ́ bá sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ má bá mi share ẹ̀rọ dọ́dọ̀ wọn. Kí n tó play àwọn kankan. Mo ti máa ń rí kinní yẹn always. And the Bible says we should rebuke ourselves in love. Tó bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n mo máa ń rí àwọn kankan tí àwọn ọmọ mi máa ń sọ. Àwọn màmá wa Esther Ajayi. Kò sẹ́ni tó bá màmá Esther Ajayi sọ̀rọ̀ yẹn tí wọ́n lè dá padà o. He always reply people. But systematically. And he's a dancing pastor.
Our mommy Ajayi. There is nobody to máa sọ̀rọ̀ sí wọn lórí Facebook. You should be more right, but people they have, of course they have people that are watching for them at the beginning, their feedback. Or from come out. You understand me? You should be more so. But the media, my family, your mom, with me that I want. And me, if I don't my mom, me no Lua. They are still our mother. They are still our mother. The Lord. Oh, my mom, you know, I'm going to put my dad come on. No man won't me. No man won't marry me for them. I want me dada. Emma Kuro. Me, so my mother, me, see that come about tomorrow. I know. Me, yes, no matter day. You understand me? But all of us, that's why. Long she that was from Alawa. You understand? I call them my mommy in the Lord. But see, what you fẹ́ analyze lónìí. Ẹ má bínú mo gbé bread yẹn sí abẹ́ bíbá. Come on, mama, distract away. It's a Gabriel, actually sweet. Okay? The other one here, the calendar, so you go to sugar. Oh, sugar, you pé Nigeria people, okay. If I eat this thing, I used to sleep well. Because it has sugar. That one for Canada, no sugar. Ara yẹn wọn mi ló máa ń jẹ tán. Mi ara bread slice wọ̀nyẹn tí ò dùn ẹ̀ ká jẹ tán rí. Ẹ jọ̀ọ́ ẹ bá wa share kíní kó dọ́dọ̀ àwọn àmì. Màmá mi ní Olúwa. Mo bá tẹ̀sẹ̀ tí mi yẹ́ ẹ̀ bá tẹ̀sẹ̀ nǹkan tí ò bá da. With love ló máa rí book wọn. Àwọn màmá mi ṣe nǹkan kan tí mi like. Mi like ẹ̀. Wọ́n máa reply all the time. Lára àwọn dancing part ẹ má bínú ẹjẹ́ ń jẹ bread yẹn. Ẹjọ́ ó yẹ ẹjẹ́ ń gbé sílẹ̀ náà kí n serious ẹ bá ń pe màmí wá. Màmí in the law. Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ mọ̀. Bí wàá ṣe ń wọlé. Ẹ máa jókòó. Ó ga o. Mo fẹ́ kọrin fún màmí. We love. Èmi ní kí n fi sínú. Kò sóri tí màmá go kí n gbọ́. Mọ́mí o, wà pẹ́ láyé. Mọ́mí prophetess Àjàyí o, wà jẹun ọmọ wà pẹ́pẹ́pẹ́. Ẹni ẹjọ́ pẹ́pẹ́pẹ́. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ afọ́lójú. Àrò burúkú ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Afọ́lójú òkè wọn kì láìkè pé. Àti ẹ̀kẹ́ wọn láìkè. Wọ́n ní wọn ní fọ́lójú. Orin yẹn ni ẹ lórí yẹn ló kọ. Wọ́n ti ń tí mo fẹ́ sọ ń sìn. Ṣé ká jó díẹ̀ ni? Jẹ́ fi concubine mi sí. My concubine, come over here. My concubine, I want to dance. Mama, ẹjọ́ tí bá ti fi jó ìsì ẹ̀yin ni mo fẹ́ ti chat fún. Tí bá ti fi jó concubine mi sí. Kẹjọ kẹ bá mi jó, ẹ bá ń fẹsẹ̀ ra jó. Ẹ kúkú máa rí wọn face to face. Mommy, sweet mama. Let me fi concubine mi sí. Concubine. Má jẹ́ sọ̀sọ́kúsọ síra mi o, because learn how to sweet àti ni. Vous voulez détoxifier votre corps, alors cette Si bá ti tẹ kíní báyìí dé Canada no French ló máa ń sọ fún voici mi. une cure de détoxification. Merci beaucoup. No, jẹ́ ká fi eléyìí sí. Ẹ bá mi share o. Ẹ má jò dí o, ẹ jò lọ sókè o. Orin Christian ló yẹ kí n play fún máa gbọ́ gbogbo orin ni màmí máa ń gbọ́. Mọ́mí Esther Àjàyí. Ìyọ́nú àwọn. Yéè.
If you love me, please press love here when you're under my platform. Press the love, ẹjọ́. Ah, tẹ́ bá wá yẹn náà yẹn mi pé ó ní ìtumọ̀ fún àwọn èèyàn tó wá yẹn pé ẹ fẹ́ gbọ́ ni. Tá bá dẹ̀ ti fi sí yẹn ẹjọ́ ẹ fi love sí ẹ torí Ọlọ́run. Ah, kí ló dé? Ó yá sweet àgbóhùn sókè jàre. God bless you, darling. Ó yá. God bless you all. A máa jọ jayé pẹ́ ni. Má jayé kó dọ̀rọ̀ èèyàn gbọ́dọ̀ jẹ̀yà láì kó má jọ̀rọ̀. Ẹ jẹ́ torí Ọlọ́run. Concubine. Jésè adé orí ọ̀kín gbogbo ìdílé Jésè. Oríta adé orí ọ̀kín. Adé orí ọ̀kín. Adé orí ọ̀kín. Ọ̀tọ̀. Love it. Oshé ọmọ mi. Oshé. Yes, let me go straight. You know when you are born again, there's one straight side of you before you born again. There is another side of you that being crucified when you are now born again. Do you know why some people, you understand me? Now these days, some people, they were confused, Or let us put it this way. Some are actually they are pretenders, you know. And when you pretend at times, you do some things unknowingly. You don't know people see you. Pretenders do a lot of things. They won't know that people are looking. But when they feel like, you know, they want to praise and exalt themselves, you know what happened? They said to tell you, bí àwọn méjì tó lọ gbàdúrà nínú temple. You can't show my me. Oh, Ọlọ́run, ó ṣá mọ̀ pé mi, èmi ń dẹ́ṣẹ̀ o. Èmi mo máa ṣe báyìí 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 o. You know? Ìyẹn ni àwọn èèyàn tó pé holier than thou. Àwọn èèyàn má bẹ̀ mí o, má bẹ̀ mí. Àbí kí ni ìtumọ̀ eléyìí? Ẹ̀bẹ̀ kọ́ ni. Okay? You know, àwọn ìlú kan wà tó yẹ pé we admire nínú ayé gan tí àwọn Nigerians especially admire. Kì í ṣe pé wọ́n fẹ́ fi Nigeria, kì í ṣe pé wọ́n love láti wọ́n fẹ́ kúrò ní Nigeria kan lóògùn wọ́n fẹ́ lọ kò sí bó ṣe lówó tó they still want to join them ní ìlú yẹn. Do you know what? Àwọn ìlú yẹn mọ̀kàn tó ṣe wọ́n tí wọ́n fi àwọn èèyàn fi admire wọn. They don't pretend. They beat themselves and they are holy. Do you know holiness? What we call holiness? Pretenders is not holy. When you are pretending, you know you are not holy. When you always condemn people, you believe you are better than other people. Do you know you are not holy?
you see ọmọ Ọlọ́run Bíbélì sọ fún wa pé ẹni tó bá máa irú àwọn èèyàn tí Ọlọ́run tí ó máa wọ ìjọba Ọlọ́run àwọn èèyàn tí ó lè wọ ìjọba Ọlọ́run ní àwọn èèyàn tí ò tiẹ̀ wọ́n ti take ayé yìí bí nǹkan kan pé wọn ò jẹ́ nǹkan kan àbí wọ́n jẹ́ gbogbo nǹkan tí wọ́n jẹ́ wọn ò rí okay ó ní èèyàn máa dàbí ọmọ kékeré nísìnyí we see them like àwọn ọmọ tí ẹni tí ò gbọ́n when they beat them torí pé wọ́n nà wọ́n ibi tán ti nà wọ́n yẹn máa padà síbẹ̀ tí ìwọ ìyá wọn ò bá sọ pé don't go there wọ́n nà ẹ̀ ń bẹ̀ yẹn kó nǹkan kí ìyá ẹ̀ tó wò pé but they beat you there ṣòro ọmọ kékeré forí òbí tó bá na ọmọ kan nítorí ibi tán ti nà lánàá ọmọ yẹn padà lọ ṣeré níbẹ̀ òbí yẹn ní ó sick up sí ẹ̀ because ọmọdé ni kò sí ìmọ̀ kò mọ̀ kò kí ń lọ́lọ́dì bọ́lọ́run ṣe dá wọn ni tí ọmọ kékeré ó lè dàgbà kó wọ́n máa take offense nínú gbogbo tó bá ṣe fún yẹn nígbà tó bá bẹ̀ sí mọ̀ ṣùgbọ́n ní ìgbà tó sì kéré yẹn kò kí take offense because kò tí ì mọ̀ àwọn èèyàn tí Ọlọ́run dẹ̀ fẹ́ nínú ìjọba ẹ̀ nìyẹn bẹ́ẹ̀ ni àwọn èèyàn tó ń ṣe nǹkan fún tó jẹ́ pé wọ́n fi ìfẹ́ wọ́n lè sọ pé wọ́n gọ̀ ni Ọlọ́run máa ń save ènìyàn o tó bá jẹ́ pé you do things because of the act of love people may plan evil for you they will not succeed because you are doing it because of the act of God that God has given unto you but when some people are too clever when they are too wise bí àwọn ní Júdásì má ti jẹ́ ń ṣe illustration tó pọ̀ màmá wa Esther Ajayi la fẹ́ bá sọ̀rọ̀ kí ilẹ̀ tó bá wọn sọ̀rọ̀ mo fẹ́ play cases yìí mo ti máa ń rí always mo máa ti rí ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn àkídé ẹ̀ ṣe pé wọ́n fi preach mami Esther Ajayi ṣé mo pé mami ni mo pè yín because in the Lord ẹ ti wà ní gbòòrò báyìí ẹ ti wà nínú ministry ó ti wà established ẹ ti wà established yes the Lord has taken you kúrò nínú level pé ẹ ń fellowship níbi ẹ ti ní church ẹ ti ní branches you have been established and you call us Ọlọ́run ti yan ọmọ yín ẹ ti ní àwọn ènìyàn Ọlọ́run ti sọ yín di apẹjẹ ènìyàn so ẹ jẹ ti pa ẹja tó pọ̀ so we can call you mommy ẹ ti understand and àwọn kankan wà tí mo dey admire so much nínú ayé yín ẹ gbàgbé owó dá bọ́ gbàgbé owó but mo admire àwọn kankan because ẹ ní marriage yìí ń dúró ó ti yẹ yín mẹ́yẹn àwọn kan tí máa admire ní ara àwọn èèyàn ní tèmi ò bá ní mi ò ní sọ pé mi ò ní kí n wá neglect ẹ̀ torí ẹ̀ each time tó bá dúró tí wọ́n bá ṣe nǹkan kan tó bá ti celebrate ara wọn pẹ̀lú ọmọ wọn àtọkọ wọn I always share it and I always love it because èmi ò nírú ẹ̀ kò mí pé kí n bínú ẹ̀ okay when I see people with their family mi ò fẹ́ àwọn kan dẹ̀ máa ń ṣe deliberate to bully you with that because n tó bá ní ni wọ́n fẹ́ fi bú ẹ ni wọ́n fẹ́ fi gùn ẹ́ and a lot of Christians also doing that a Christian that is doing like that also are you telling me you are holy gbogbo wa pátá ni ẹlẹ́ṣẹ̀ tá ti kùnà ògo Ọlọ́run ó ní tí èmi bá ń sàmì ẹ̀ṣẹ̀ oníta ló lè dúró kò sí tí Ọlọ́run bá wu ẹ̀ṣẹ̀ oníkálukú tó bá ṣẹ̀ ní bí o ṣẹ̀ níbẹ̀ yẹn ó ní tí èmi bá sàmì ẹ̀ṣẹ̀ ta ló lè dúró nobody can stand God níbi holiness level tí wọ́n sọ pé ká dé kò sẹ́ni tó sì meet standard yẹn kò sí orí ọ̀fẹ́ nìkan la máa fi gbà wàhálà I tell you ẹ jẹ́ kí n wá pray kíní yẹn I love mama you understand me I love mama wọn ò lè bí mi wọn ò lè bí mi but mama ni wọn because she's a mentor because we admire ara nǹkan tí mo admire nínú ayé wọn nìyẹn o tó bá sọ pé èèyàn ń gbàdúrà mo ti pàdé àwọn pásọ̀ tó gbóná tó ń gbàdúrà gan bí àwọn pásọ̀ Olúkọ̀yà bí àwọn CAC àti àwọn pásọ̀ gbogbo àwọn pásọ̀ tèmi sì ti complain pa wọn yẹn Àánú Òjó ó ti wá church wọn rí but pastor àwọn ẹ ti wá sọ̀rọ̀ pastor ẹ má jẹ́ ká sọ ba mama sọ̀rọ̀ kan ẹ jẹ́ analyze ẹ má bínú ìtí mo dẹ̀ fẹ́ sọ ìmá mi ò ní fẹ́ kẹ́ fi bínú ó ti yé yín mẹ́yìn I don't want you to be angry but at the same time I want you to do correction about it mama video yìí ni mo fẹ́ sọ ń pa ẹ̀ ti mami Esther Ajayi nínú àwọn dancer Christian dancer tó wà láyé òde òní sí mami tó bá máa ṣe díje nínú àwọn obìnrin mami ló máa gbé number 1 mama Esther Ajayi wọ́n ń jó bastard kò síjọ́ tí wọ́n lè jó nínú church wọ́n ń jó gan and that is good it's good to praise God tí Ọlọ́run bá ní Ọlọ́run pa mí lẹ́rìn mo rí
ẹ̀rín ayọ̀ Ọlọ́run pa mí lẹ́rìn múrí ẹ̀rín ayọ̀. Wọ́n sọ kọ́kọ́ sọ̀rọ̀ kan wọ́n ní kérúbù and seraphim. Kérúbù and seraphim àti Christian gbogbo wa tá bá ti jẹ́ Christian ida kérúbù o, ida seraphim o, ida Christian ni, I mean Redeem o, ida CAC o, ida Igba o, ida Awo o. So far we are Christ followers. We are Christ lovers. We are chosen. We are one. Orúkọ churches yẹn kò yàtọ̀. Ìyẹn kọ́ no máa fi wọ ìjọba Ọlọ́run. Ìyẹn no mama máa ń sọ yẹn no. But Christian tó bá ti jẹ́ tòótọ́ born again Christian, we are all the same. Orúkọ church wa kò matter. You understand me? I don't preach churches. I don't preach, but I preach Christ. That is love. Oh, yeah. One day you are going to be proud of me. One day you are going to look back and be proud of me. Like me, always been proud of you. Mama wa Philip Adejuwere now. I'm very proud of Mama. You understand me? He's also Mama. They are also Mama because bí Ọlọ́run bá ṣe fẹ́ kí ìrìn àjò tèmi ministry tèmi rí ni ó fẹ́ rí o. Mi really sọ pé mo fẹ́ jẹ́ kí ministry mi dàbí titi wọn. But in tí Ọlọ́run fẹ́ lò mí gangan fún nínú ayé, òun gangan ni k'Ọlọ́run lò mí fún, kó dẹ̀ dára, kó dẹ̀ mú òyìnbó orúkọ rẹ̀. But I appreciate them. I appreciate people of God. You understand me? Ẹ jẹ́ kí ẹ máa gbọ́. You already appreciated. Màmá tẹ́ bá mọ̀. Ó yẹ máa sọ̀rọ̀ ni. Wọ́n ní this is not a concubine keeping pastor. Okay? A lot of concubine keeping pastor has visited Pastor Esther Ajayi church. And a lot of people around him also, they are doing like that. And a lot of Magbo, thank God for your life. Mommy, thank God for your life because you are not a pastor that keep concubine. Even some of the father in the law that visited churches, I'm not going to mention them for embarrassment, from CAC, from other churches, all the places you have gone, most of them keep concubine. Okay? Which we know. Okay? Which we know. Kì í ṣe pé bóyá wọ́n sọ fún mi. Okay? Ẹ̀yin lè máa mọ̀, and majority of this also, so you know most of those things. Because they are your friend, Mama, you will not be able to talk because you love them. You know why some people bring out people's faults? You know why you bring people's faults? Maybe you've been showing love to them, they don't respond, or they don't love you at all. You understand? You see, before I could bring faults out of my family, I've started to tell story about them, what is not good. Because I've tried my best to show love and they refuse to show me back the love. So I was forced to do what? To bring out their dirtiness. You understand me? So when people bring in your dirtiness and they want to bring out your things that is not good, it's because, you understand, they hate you. Or, you understand me? It's because they hate you. Hatred. Bíbélì is of one. Only ìfẹ́, love, cover all sin. Ìfẹ́ a máa fi bo ẹ̀ṣẹ̀ púpọ̀ mọ́lẹ̀. Ìfẹ́ tó bá ní ìfẹ́ sí ènìyàn, á bo ẹ̀ṣẹ̀ náà mọ́lẹ̀. Ó ti yé bí Ọlọ́run ṣe bí Jésù kọ́kọ́ ṣe fún wa nìyẹn. Bí Ọlọ́run ṣe fún wa nìyẹn táti rán Jésù wá sí ayé kó lè bo ẹ̀ṣẹ̀ wa mọ́lẹ̀. Torí pé tó bá ń sàmì ẹ̀ṣẹ̀ kò sẹ́ni tó lè dúró. Bẹ́ẹ̀ ni mo sọ gbogbo pásítọ̀ tó bá lè dúró kó nawọ́ sókè pé tí Ọlọ́run sọ pé nípa holiness fún wa pásítọ̀ tó wà láyé kó sọ bẹ́ẹ̀ kò sí ẹni tó lè dúró orí ọ̀fẹ́ la ó fi gbà wá là ẹ jẹ́ máa sọ̀rọ̀ wa lọ. I don't do voodoo. I don't drink. Mama, I've seen this before. Mama always come. I don't do voodoo. That's good. Mama, apart from doing this, because this one, Mommy is not preaching. Mommy, you are not preaching at this junction. Okay? Maybe some people, they accuse you. They talk about you. You too, you want to talk back. Okay? Saying that you are not a voodoo pastor. You are not a concubine keeping pastor. You are not, you don't drink.
Do you know in the Bible? I have a question. Do you know when you drink is not a sin? Okay? You know why? Nobody tell me that. Okay? Some people, when they are sick, when there is problem in their body, they recommend some red wine for them to drink. I'm not drinking. I'm not preaching because I'm drinking. I've drank before. I'm a drunkard before. Not a drunkard that fall into God, but I drink. And I drink anything I want to do. I do it like excess. When I drink, I don't mo cookie pa mi. Oh my shark me but kò lè ṣe mí anything. I'm not boasting for that. But in tí Jésù kọ́kọ́ ṣe nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Is it a mistake? That is Jésù ó sọ mí di ọtí wine. Níbi ìgbéyàwó. Ẹ ń gbọ́rọ̀ mi o. Jésù Kristi ó sọ mí di ọtí wine níbi ìgbéyàwó. Tí a bá dẹ̀ fẹ́ ṣe ní àwọn ìjọ mìíràn tó bá fẹ́ ṣe Holy Communion. They look for sweet wine tí ò ní jẹ́ kí ara èèyàn change. That is àwọn fruit yẹn tí mama mú yẹn. Àwọn red grapes wọ̀nyẹn. They use it as a Holy Communion. Okay? They use it as a Holy Communion. But you know that Holy Communion tá mú yẹn. In tó fi ṣe Holy Communion yẹn. Ṣé mọ̀ pé òjò tó rọ̀ sí ewúro ẹ̀ náà ló rọ̀ sí rèké. In tó fi ṣe in tó wà alcoholic. Òun wọ́n fi ṣe tí ò wà alcoholic. The way they preserve it, the way they mix it, the way they do it, that's what make it alcoholic. Ẹmu ògùrọ̀ tó bá fẹ́ ṣe kó di ògógóró tí wọ́n máa bẹ̀ sí ṣáná sí tó máa ṣe black. Ẹmu ògùrọ̀ inú ọ̀pẹ ni wọ́n ti mú jáde. Tó bá ti wá ṣe tó wọ́n máa store wọ́n máa ṣe wọ́n máa fi ṣèṣe wọ́n sọ di ògógóró. Tó bá tún fẹ́ kó mix ẹ ti understand abẹ̀ sí ń sharp. Ìmí dẹ̀ wà fruit apple tá máa ń jẹ. Apple wọ̀nyí tá máa ń jẹ wọ̀nyí. Mi ò encourage anybody to drink. I don't encourage anybody to be concubine keeping pastor. I don't encourage anybody to be food pastor. I don't encourage anybody to do evil. Okay? But mo kàn fẹ́ ké pé as case màámi sí pé màámi always answer people systematically. Okay? And then which is good. Okay? You don't even need to answer them. Amen. You understand me? Nínú chat wọn kan náà mo gbọ́ níjọ́ kan náà wọ́n sọ pé àwọn kan tó gba Jésù pé wèrè Jésù mà làwọn yẹn. Wèrè Jésù. Níbo ni Jésù ti sọ fún wa ní pé àmọ́ pé àwọn tára wọn ò yá púpọ̀ kó tọ́ ni gbogbo àwọn tó wá sọ́dọ̀ Jésù àti pásọ̀ tó di olórí gbogbo pásọ̀ ló ní ò mọ bó ṣe tó láyé nǹkan kan wà nínú ayé ó ní ṣùgbọ́n kó tó wá sọ́dọ̀ Jésù kò sẹ́ni tó wá sọ́dọ̀ Jésù tó pé ó ní èmi wá sí ayé nítorí àwọn òtòṣe lẹ́ṣẹ̀ láti pè wọ́n sí ìrònúkúwàdà kò ní mo wá sí ayé torí olódodo tó lódodo àwọn tó bá sick tára wọn ò yá tí wọ́n jẹ́ olódodo Jésù ò wá sáyé ń tiwọn they are not qualified to be a Christian àwọn tí Ọlọ́run tí Jésù wá táyé nítorí wọn òun náà ni àwọn tó ní ṣùgbọ́n àwọn tó ní àwọn ìwà tó kù ibi tó ń sì kù sí tí Ọlọ́run torí pé tó o bá ti pé Jésù ò wà fún ọ ó ti pé kí ló fẹ́ máa ṣe lọ́dọ̀ Jésù ó ti yé bẹ́ẹ̀ yẹn torí pípé wa torí pé ara pípé tiẹ̀ ló fi sọ àwa ara wa tí ò pé ti di pípé di abarapá mo ti gbọ́ níjọ́ yẹn tó sọ pé àwọn wèrè Jésù làwọn yẹn mo máa ń gbọ́ màmá yẹn bí wọ́n ṣe dáa tó wọ́n lẹ́bùn o àwọn èèyàn náà dẹ̀ máa ń sọ nípa owó wọn that is not my business nípa owó wọn if I'm led any day to ask and to query pé báwo lẹ ṣe ní owó wọn mi ò lè béèrè ó ti yé bẹ́ẹ̀ yẹn because bíbélì sọ pé mi yóò ṣàánú fún àwọn tèmi bá máa ṣàánú fún torí pé ó lówó mi ò tí ì ní yóò mí pé wọ́n dẹ̀ ṣe Olúwa Ọlọ́run ò tí ì gbọ́ tèmi débi tí ọ̀dọ̀ wọn kò mí pé kí n query authority wọn but táwọn nǹkan kan bíbélì náà dẹ̀ pé ká rebuke ourselves with love wọ́n láwọn wèrè Jésù ní àwọn yẹn yẹn mi pé àwọn ta ló lọ kí wọ́n jọ yẹn bóyá Ellen Paul ló lọ kí wọ́n ní occasion kan tí wọ́n pè wọ́n sí wọ́n lọ welcome wọn níjọ́ yẹn bí mo ṣe rí mo fẹ́ share kí ní ẹ̀mí wá share mọ́ tó pé wọ́n pè wọ́n wèrè jẹ́ pé ẹ̀yin kiri kan wèrè Jésù làwọn eléyìí kiri kan you understand me ẹnìkan ní àwọn tó sick bí èmi báyìí may God forgive you in Jesus name in tó fi lọ̀ mí yẹn wò ó jẹ́ kí n sọ fún ẹ
Yes, I was sick before, but now I am whole. Before I was blind, but now I can see. Before I was poor, but now I am rich. Before I was in darkness, but now I'm in light. I can see. I suppose you can feel more people if you alone, but may God forgive you. Okay? And ìwọ tó wá tó ṣe bí ẹni fẹ́ máa gbèjà báyìí sìn, ó fẹ́ máa gbèjà bóyá tó torí owó ni o. Bí àwọn tó sì Ọlọ́run ní jẹ́ kémi ṣàìsàn mọ́. Torí nínú Jésù àti sọ mí di mo ti gba ìwòsàn, kò sí àìsàn mọ́, kò sí ìdálẹ́bi kankan fún ẹni tó bá ti wà nínú Kristi Jésù. Nígbà tí mi ò tí gba Jésù gbọ́, ẹ lè pè mí ní aláìsàn. Nígbà tí mi ò tí mọ Kristi, tí mi ò tí mọ ọ̀nà òtítọ́, ó lè sọ bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n nísìnyí a ti gbà mí, mo ti di òmìnira. Ẹni tí ọmọ Ọlọ́run bá sì ti sọ di òmìnira, ó di òmìnira ní tòótọ́. Reason tí mo fi ń ṣe iṣẹ́ àti tí mo fi dá ẹ lóhùn púpọ̀ ni wípé because I know àwọn ọmọ Mama Ajayi lè wà ní under this platform. Okay? And I don't do this, I'm not remorse. You know, kì í ṣe pé bóyá mo respect owó, but at the same time, she's a mother, I respect her, not because I follow. Orílẹ̀-èdè kan ò dẹ̀ gbọ́dọ̀ máa dìde síra wọn. Christianity as a child, as a woman of God. I'm also a woman of God. Okay? If believe it is your cup of tea, you don't believe it, that's your cup of tea. And orílẹ̀-èdè tó bá ti ń dìde sí ara wọn, they cannot stand. What I'm saying right now, I'm not trying to call her attention to, I'll call mommy to attention to order. That's the only way I can do it. I don't have a phone number. And if I have it, I can know. If you send any message to inbox her, it look like insult. When I call like this, you talk at time like this, some people prefer it, and that is open-minded. Okay, you that trying to abuse me, may God forgive you. So Mama used to wọ́n máa ń sọ̀rọ̀ yẹn ó ti yé irú ọjọ́ yẹn tán wọ́n tí àwọn ọmọ yẹn wá kí wọn wọ́n ṣe ń wọlé báyìí àwọn yẹn náà máa kí wọn Ọlọ́run Elédùmarè gbọ́ irú àwọn elepo àti gbogbo wọn tó kí wọn jọ yẹn they greeted Mama because he's rich and is ẹni tó ṣe dáadáa tán bìlì pé owó wà lọ́wọ́ wọn. You know, people always honor those people in Nigeria, in the world also. They should give honor to them, okay? Especially when you are even, apart from owó, tí èèyàn bá jẹ́ tí wá ń ṣiṣẹ́ Olúwa, you give honor to them. Tó wá tún lówó, people give double honor. Kì í ti ẹ̀ ń ṣe owó yẹn gangan, àmì kì í ti ẹ̀ ń ṣe Ọlọ́run tó mọ̀ yẹn. Owó yẹn gangan tó gbé dání, people respect money so much in Nigeria. It's nothing like that in Canada here. Yes. And where there is holiness, yes, there must be prosperity. Mama sọ wípé when there is holiness, there is prosperity. The Bible said also the righteous shall be flourished. That's it. It's biblical. The Bible said the righteous will be what? Will be be flourished. Okay? The righteous will be flourished. But do you know that in the Bible, the same Bible, Job was a faithful and righteous man. There was a time he faced a lot of trouble. He lost a lot of things. You know, righteous face trouble. Also, according to the book of Psalm 34 or so, second to the last verse said, many are the affliction of the righteous, but God delivered them all from it. Okay? Be somebody being flourished. It doesn't make you holy. It doesn't give you, when somebody is rich, and flourishness at times doesn't mean cash alone. But we can see Mama Ajayi is also, she's flourished. She have a marriage, nothing happened to her marriage. God will continue to keep your marriage for you. In the marriage,
I heard some people say he doesn't have a child in the marriage, but I know he has a, he have said his story before that when they marry, the in-law, because I follow his story one day when he was being interviewed by some journalists, and he said the in-law is still with the in-law and they've been together a long time. Ngba ton ma ṣe òkú Èkó ton sọ̀rọ̀ nípa oko baba àbí èbúté mẹ́ta wọ́n ṣá sọ̀rọ̀ yẹn kele mọ̀ pé I listen, but ẹlòmíì tí ò bá tún listen sí wọ́n lè sọ pé bóyá nǹkan kan bẹ́ẹ̀. So I know it's flourish apart from money. Money is part of flourishness, but it's not the first flourishness. When you have good health also, when you have ministry, when God calling, it's also part of flourishness. When you have children, God protect them, they go to school, that's flourishness. You have husband, you are there for each other, that's flourishness. You have house, you have cars, you have what good things you have want in life, it's also flourishness. And your good health also is flourish. So she flourish apart from money. Okay? Thank God. Wọ́n tún wá wò pé wọ́n tún wá flourish pé nítorí pé wọ́n tún gba Ọlọ́run gbọ́. The Bible says we should ó ní ká kọ́kọ́ wá ìjọba Ọlọ́run àti òdodo ẹ̀. Ó lè tó bá ti kọ́ á fi kún fún wọn. Wọ́n ti wá ìjọba Ọlọ́run. Ọlọ́run wá fi ètò kù kún wọn. Congratulations mami. But àwọn nǹkan kan wà tó jẹ́ pé mi ò like tí màmá mi máa ń sọ. Màmí Àjàyí, prophetess. Ẹ jọ̀ọ́ mà. In the public house, I tell you the truth, nothing but the truth. Nísìn báyìí, ẹ wo ilé mi ọjọ́ tí mo ti ra wine sínú ilé mẹ́ẹ̀. Ẹ ń gbọ́dọ̀ mi. Mo rà ni o. Táwọn èèyàn bá bẹ̀ mí, I will do it. Why not? I'll buy it for them. Tán bá bẹ̀ mí. I don't want to be in the bondage. Okay? Because mo rí pé ní ayé àtijọ́, ìfẹ́ tó bá fẹ́ fi nǹkan sílẹ̀ àwọn èèyàn fi ìfẹ́ wọn sí ẹni pé wọ́n sọ fún àyè fún ẹ pé ìfẹ́ kìíní yóò dáa. Because content tó sọ fún ẹ gan, wàá máa wo ẹnìkan torí pé ó nice sí ẹ. In tí ò kì í ṣe, wàá kàn déédéé develop ẹ̀ wọ́n náà ò ní fẹ́ ṣe mọ́ because it's good to you. Kò preach ẹ lẹ́nu pé má ṣe o. In tí ò ṣe yẹn torí pé kò ṣe tó pé ó nice ẹ kò sọ pé má ṣe. Ìwọ fúnra rẹ̀ wá dẹ̀ bẹ̀rẹ̀ sí má ṣe. Are you getting me? Mama sọ níjọ́ yẹn wọ́n máa sọ ní ìbá ipá wọn ò ń ṣe food pastor but ẹ wá gbọ́ Mama Esther Ajayi gbogbo àwọn olówó of recent wọ́n sọ pé wọn ò mọ bí ẹ mọ̀ pé ọmọ kan wà tí mo attack ní orí mi attack tí mo sọ̀rọ̀ ẹ̀ nípa orí Facebook lẹ́nu ọjọ́ mẹ́ta tó sọ̀rọ̀ tó ní owó wọn ó máa kóyàn rìn ó máa ṣe ó màmá yẹn máa ń kóyàn rìn owó wọn ò mọ́ òun ti rí ó ti ṣe gbá ó ti ṣàwo kòkó bàbá ṣá sùn kìnìkan torí ẹ̀ nígbà tí mo tiẹ̀ tún wá fẹ́ jáde torí mo lè wò pé ẹ understand màmá gbogbo àwọn olówó tó wà nílùú Nàìjíríà káàkiri àgbáyé tó bá ti jẹ́ ọmọ Nàìjíríà àti ní ìtí òṣì ọmọ Nàìjíríà she's well connected with them. And at time when Mama visited those places, she's not going there to pray, she's not going there to preach. Ìgbà míì gan tó bá lọ síbẹ̀ wọ́n tún ṣe kíni wọ́n tún wọṣọ sùtánà wọn. Ọ̀dọ̀ ọba gbogbo oríṣiríṣi wọ́n ní I'm not a food pastor, what about bàbá wa? Kábíyèsí o. Ọ̀jájádì second Ọba Ifẹ̀ Oòduà tó jẹ́ pé wọ́n máa ń gbé fìlà jókòó síwájú wọn báyìí ni ẹ dẹ̀ mọ̀ wípé tí kábíyèsí bá jọba ní ilẹ̀ Yorùbá ó máa ṣe tradition thank God póbìnrin ni mí o torí tí ìbá jẹ́ yẹn tí bá jẹ́ pé ọkùnrin ni mí tí mo wá sọ pé wọ́n wá mú mi pé kí n wá jọba báyìí I'll be forced kò sí mo ṣe jẹ́ pásọ̀ wọ́n máa force ẹ láti ṣe àwọn kankan ọba máa jẹ ọba míì ìyẹn mi pé wọ́n á jẹ ọkàn ọba ṣé kí n sọ fún yín ọba tó náà máa ń jẹ ní ilẹ̀ Yorùbá èèyàn ní ọkọ ènìyàn bẹ́ẹ̀ ni ọba tó bá ti wàjà bẹ́ẹ̀ ni according to story wọ́n á yọ ọkàn ẹ̀ kúrò wọ́n wá gbé sílẹ̀ wọ́n á yan dáadáa wọ́n á fi síngbẹ́rẹ́ wọ́n á fi ṣe gbogbo ẹ̀ torí ilé ọba náà ti bí ni wọ́n ṣe sọ pé wọ́n ṣe nìyẹn so ọba ni ọba máa ń jẹ ní ọjọ́ tó bá ti jẹ gbogbo nǹkan tó fi ṣe àṣejẹ fún tó síngbẹ́rẹ́ wọ̀n yẹn tó ṣe gbogbo nǹkan traditions kan tó ṣe wọ́n ló ti jọba báyìí o ìyẹn mi pé o ti gbé ẹnìkejì tó lọ yẹn ọkàn ẹ̀ ẹ̀dẹ̀ mọ̀ pé ọkàn ẹ̀dá ni ẹ̀mí ẹ̀ wọ́n ti gbé ẹ̀mí wọn tuntun fún ẹ then it rotate like that in their system but ẹ má bínú mà I know that when mi ò bú kábíyèsí o but mi ò bú kábíyèsí mi ò dẹ̀ ń sọ̀rọ̀ mi ò rúdù sí wọn o torọ́ ọmọ Yorùbá ni mí I still believe either they are doing good or bad so far tí wọ́n ti gbé wọn jáde
síwájú wa èèyàn ló kọ Bíbélì o but they got inspiration my God wọ́n ní ká respect àwọn èèyàn tó jù wá lọ and it's good téèyàn kan bá ti ọjọ́ kan jù ẹ́ lọ ní ayé you got to give them respect and tó bá ti wá gbèyàn sí ipò kan tó bá ti ju tiẹ̀ lọ you got to give them respect iṣẹ́ àwọn gangan ilẹ̀ Yorùbá ni mo fún ní ọ̀wọ̀ àti àwọn náà àti orí adé ó ti yẹ yín mẹ́yẹn bọ́ gbogbo àwọn ọba gbogbo ibi tí kábíyèsí kì í ṣe kábíyèsí nìkan o àwọn pásítọ̀ Àánú Òjó yẹn mi ò lè sọ bóyá pásítọ̀ Àánú Òjó ti bọ́nẹ̀gẹ̀ lọ́la wọ́n bọ́nẹ̀gẹ̀ náà bọ̀ tí gbogbo ẹ̀ṣẹ̀ mi ò kọ̀ndẹ́mù wọn bọ̀ wọ́n ní àwọn ìwà tó burú jáì gbogbo wọn la máa ń rí pẹ̀lú àwọn pásítọ̀ màmá wa Esther Ajayi gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pátá tó bá ti jẹ́ sàn tó wà influencers la máa rí pẹ̀lú bàbá màmá wa Esther Ajayi they go mama go to them mama close to them he mingle with them all àti àwọn nǹkan tí kò àtàwọn tí nǹkan tí kò àtàwọn oníṣìná all this thing and Bible say ìbùkún ni fún ẹni náà tí ó jókòó sí àga àwọn ẹlẹ́ṣẹ̀ tí ó darapọ̀ mọ́ àwọn èèyàn búburú. Mama now say look at me I'm not a voodoo pastor I'm not a ogbanje pastor àbí kí ni wọ́n pè I'm not I don't drink I don't do voodoo that's voodoo yẹn mi pé oògùn. I'm not a concubine keeping pastor. Yes. Mama, there's a way Mama can also present this. If Mommy hates it and you want to preach it, Mama can use it to preach. Not by coming out and be doing like, even the way, taba fẹ́ wò torí ó ní ojú tí àwọn èèyàn gbọ́dọ̀ fi máa ń wo àwọn Christian pé báyìí ló ṣe gbọ́dọ̀ rí báyìí ló ṣe gbọ́dọ̀ rí in the Christian way. Mo ṣe ṣe yẹn náà lójú àwọn ẹlòmíràn ó jẹ́ bí tàbú lójú tèmi gan mo rí wọn bó ṣe ṣe wọ́n ṣe ras màmá ṣe bí ẹ ti understand ìyẹn mo ṣe sọ pé tó bá wà nínú Kristi àwọn nǹkan kan wà tó yẹ pé níta bí ọmọ kó tó mọ Jésù ó máa ìwà ò kì í fi oníwà sílẹ̀ torí bẹ́ẹ̀ tó bá rẹni tó láìkí o lè ní jíjà tó bá ti bọ́nẹ̀gẹ̀ tán má lọ fi ṣe accountant níbi owó tó bá ti bọ́nẹ̀gẹ̀ because you are tempting òun tempt ẹ̀ ni ọ̀há tó bá dẹ̀ rẹni tó láìkí ọkùnrin tó jẹ́ pàṣẹ wà bóbìnrin ni you change there ó máa kọ torí pé they are still growing a máa fi padà sọ́dọ̀ Jésù Ọlọ́run wa a máa teach ara wa máa learn every day there's nobody that is island there's nobody tó máa sọ pé 24/7 bẹ́ẹ̀ ni mo sọ pé kò ní sí ẹ̀ṣẹ̀ but we try hard to make ourselves perfect ó ní ká jẹ́ mímọ́ torí pé òun jẹ́ mímọ́. Mami bó ṣe máa ń sọ̀rọ̀ yẹn you know I call her my mom she wọ́n lè bí mi láíláí but mami ni mo pè wọ́n with due respect okay àwọn nǹkan tí mo ti wá rí wọ́n ti máa lọ lọ́dọ̀ gbogbo àwọn tí ṣẹ́rí kábíyèsí náà tí mo sọ̀rọ̀ wọn yẹn mi ò bú kábíyèsí tradition Nigeria òun ló ní kí Yorùbá land especially ló gba nǹkan tí kábíyèsí ṣe gbogbo tó bá dẹ̀ ti fẹ́ jọba they want to go through what the process they used to do ìtẹ́mi fi kọ́kọ́ fi like ọba tí mo kọ́kọ́ like jù ní ilẹ̀ Yorùbá àwọn ọba mẹ́ta ni ẹni tí mo tún wá like jù nígbà yẹn kí n má purọ́ òun náà ni kábíyèsí Ọ̀nìrìṣà yẹn mo like wọn ní ìgbà tí mo rí wọn tí wọ́n jọba tán tí wọ́n lọ sí church tán lọ pura mọ́lẹ̀ honestly speaking mi ò tí wá sórí Facebook náà wọ́n lọ pura mọ́lẹ̀ torí ẹ̀ nígbà tí gbogbo èèyàn gan máa ń sọ̀pọ̀ sọ wọn pé wọ́n lọ fẹ́ pastor mo wò pé tí wọn ò bá ní kán wá jọba àbí kán jọba yẹn normally on a good day pastor yẹn wọ́n gbọ́dọ̀ jẹ́ pastor because there is a calling upon his life you understand me but ibi kan tó ti wá may Almighty God set Nigeria and Yoruba especially may God Almighty set us free from all things all the problem we have caused táwọn balawa ti cause sílẹ̀ fún wa àti táwọn fúnra wa ta tún build ilé may Almighty God save us okay mi ò hate kábíyèsí o bí mo ṣe dárúkọ wọn yẹn o are you getting me mi hate wọn but olórí tí wọ́n fẹ́ is a prophetess ẹ ń gbọ́rọ̀ mi bẹ́yẹn ní adẹ̀ tún rí nínú bíbélì náà kí Jésù tó wá sáyé nígbà ayé Esther àti ọba Súwérésì a ti mọ̀ pé ní traditional ọba they always misbehave kì í ṣe àwọn because they are throne they must do things tó jẹ́ pé others ordinary person cannot do. For now that
So ṣé wọ́n tó torí yẹn sì wọ́n wá love wọ́n tó jẹ́ iṣẹ́ Ọlọ́run ló fẹ́ ṣe. We don't because of that and derive her in. Torí èmi ò bá wọn sọ̀rọ̀ lórí Naomi. Lójú tí ọta bá la fẹ́ jọ̀jẹ̀ nítara. We can call him wọ́n máa ní fake. Èmi náà sọ̀rọ̀ níjọ́ yẹn pé ṣe bí a máa rí ẹyẹ olórí Naomi náà. Ṣe bí a máa rí kíní wọn kó tó ṣe báyìí. Tèmi ò tiẹ̀ mọ̀. Ṣó ti yé nígbà tọmọ tòkè lọ́rùn yẹn tó ń sọ̀rọ̀ torí ó fẹ̀yìntì kábíyèsí Ọ̀nìrìṣà. Yeah, that's this girl. I don't want to mention her name. Come back, so come for you understand me? So when you look at this thing, and more than more, Bíbélì àti Al-Quran, believe me or not, kò sẹ́ni tó fi ojú ara rẹ̀ méjèèjì rí Ọlọ́run. We see the inspiration, we see àkànṣe a máa rí àwọn ìmísí la máa rí, a kò lè fojú ara rí. Tẹ́ bá dẹ̀ tí ẹni bá dẹ̀ tí gbogbo ayé tó mú rí àwọn filthy nínú ayé àmọ́ ìpọ́ Ọlọ́run wà ní everywhere. Èèyàn ló kọ Bíbélì, èèyàn ló kọ Al-Quran. So inspiration ni wọ́n fi kọ. You getting me? Now, ìtí mo sọ nípa màmá wa lélẹ̀ mi ò fẹ́ kó deeper. Ni wípé àwọn èèyàn tí ò mọ̀ púpọ̀ lè ní máa rí pẹ̀lú màmá. Nígbà mìíràn mi ò tún condemn wọn. Torí èmi fúnra mi ò gbàdúrà fún àwọn èèyàn tó rough jù láyé mi. I always run away, mi ò fẹ́ problem. Ìtí bá dẹ̀ ni mo hate jù. Ohun Ọlọ́run má jẹ́, Ọlọ́run má dá tí mo hate sí agbada mi. But I made myself in the midst of many people. Má dẹ̀ máa bèrè pé Olúwa kí ni mo bèrè kẹ́lẹ́ ṣe. Ọlọ́run mọ̀ nǹkan tó dára fún mi. Ọlọ́run dẹ̀ sọ fún mi níjọ́ kan. À ń gbàdúrà ní òru ọjọ́ náà ni. Wọ́n gbé wòlíì kan wá fún mi pé kó máa bá mi gbàdúrà. Nígbà tó di lóru ọjọ́ náà, the Lord sent me to them. Tó bá pe wòlíì wá sínú ilé. Àwọn tó mọ̀ mí nínú ilé Sáríà yẹn náà ni. Nínú ilé Sáríà, wọ́n pe wòlíì yẹn wá kó wá ṣe. Nígbà tó ya, God take over. Wọ́n no fẹ́ gbàdúrà fún mi ni o. But Ọlọ́run sọ fún mi pé wọ́n need àdúrà, wọ́n ló need àtowó àti gbogbo nǹkan tí mo ní lọ́wọ́. Are you getting what I'm saying? Wọ́n béèrè lọ́wọ́ mi ńjọ́ yẹn, mo béèrè lọ́wọ́ ara mi ńjọ́ yẹn. The spirit of God came down that very night and mo dẹ̀ béèrè pé báwo mo ṣe bára mi ní àwọn ibì kan. Ó ní Ọlọ́run rán ẹ lọ sí àwọn ibì kan, bá àwọn ibì kan pàdé. Gbogbo ibi tí Jésù wọ̀, ní tí Jésù tó bá jẹ́ ọmọ Ọlọ́run tó tọ́, ní gbogbo ibi tí Jésù wọ̀ láti ìgbà tó bá jẹ́ ọmọ Jésù tó tọ́. Gbogbo ìgbà tí Jésù ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ kò kí ń wọ ilé àwọn tó bá mọ́. Ìmù ká tí wá pé ká tá fi Jésù kí Jésù tó dé. Ilé Ebedi Ódómù ti jẹ́ sí ìgbàláwọ̀. Kò lọ church. It's not a church goer. Kò sínú àwọn onífìlà gogoro. Kò ṣe. But you know what? Ọlọ́run a máa dédé wòyàn, a máa ṣe lórí yẹn ni pé àwọn nǹkan kan wà tó yẹ pé procedure ti wà ní, kò ń ṣe ti Ọlọ́run. Àwọn nǹkan kan wà tó yẹ pé doctrine ti ènìyàn ní, kò ń ṣe ti Ọlọ́run. Holiness, kí ni holiness? Kí ni holiness? Ẹni tó bá ti múnú ẹlòmíràn, tó bá banú ẹlòmíràn náà jẹ́, tó ń ba tẹlòmíì jẹ́, tó ń banú ẹlòmíì jẹ́, kò wà holy. Because tó bá jẹ́ mímọ́, o gbọ́dọ̀ fi mímọ́ wọ̀n fún èèyàn. Tó bá ní ìfẹ́, Ọlọ́run sì ní ìfẹ́ tó sì jẹ́ holiness. Tó bá sì ní ìfẹ́ yẹn, you give it to people. Ohun tó ní ò lè fún yàn. Tó bá gbé nǹkan tí ò dá sínú, you be giving that you don't know that you are even sharing. Bó bá ṣe lówó tó bá ń share owó, in tí ò dá nínú ẹ̀ náà wà tó máa share at the same time. You don't know. It's not force of anybody. Kò ṣe ẹjọ́ ti màmá, kò ṣe ẹjọ́ tèmi náà, but àwọn nǹkan tí wọ́n bá wọ́n bóyá wọn ní réyàn láti pè wọ́n sí àkíyèsí ẹ̀. Táwọn dẹ̀ jáde pé hey àwọn èèyàn tó wà lẹ́yìn wọn yẹn kò ṣe mo wá mọ̀ pé kì í ṣe owó ṣe mọ̀ pé ojú màmá sì tẹ́ bá wojú màmá dáadáa. Ẹ rí pé màmá dúdú dáadáa, wọ́n dúdú jù mí lọ. Màmá ò sanra tó mi. Kódà kì í ṣe owó, kì í ṣe pé àwọn èèyàn fresh náà fi ń dá olówó mọ̀. Torí àwọn màmá Esther Ajayi wọ́n fáyìn o, wọ́n dúdú minimini, wọ́n wúyàn. Ó ti yẹ yín mẹ́yẹn, màmá ò wọ́gìlì. But pé tẹ́ bá rí ni wọn kẹ́ má dá wọn mọ̀ pé kẹ́ni kọ̀ọ̀kan kọ́ máa mọ̀ wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọn ò ní sọ pé irú adúrú owó tó ń gbé dání yẹn ló wà lọ́wọ́ wọn. Wọ́n gbé dání tàbá tiẹ̀ mọ̀ àti rí many things wọ́n ti ṣe fún àwọn èèyàn ló ti yẹ yín mẹ́yẹn tá máa gbọ́ pé wọ́n ṣe lé bó jẹ́ pé wọ́n ṣe kankan fún wa. A sọ pé kí wọ́n ṣe náà ṣùgbọ́n tó bá ṣe àgbà o. Ṣùgbọ́n màmá sọ wọ́n ń ṣe fúdù. Màmá, thank God you are not a fúdù. Ṣé wá mọ̀ pé tẹ́ bá ń jókòó ságọ́ àwọn èèyàn tí ò dára yín náà tí ẹ sọ pé ẹ kì í ṣe fúdù yẹn. Ṣé mọ̀ pé tẹ́ ẹ bá yá ẹ mọ̀ pé wọ́n á fi fúdù pè yín. Ẹni tí tẹ́yìn ò bá ṣe fúdù, tẹ́yìn bá lo fúdù tó gbé wá sọ́dọ̀ yín tó dẹ̀ wá jókòó sí ṣọ́ọ̀ṣì nígbà tó bá ń bọ̀. Tó ní fúdù tó yẹ pé fúdù people ló máa jókòó síwájú ṣọ́ọ̀ṣì. Anyway tó máa pè yín sí ẹ máa lọ bẹ̀. Àbí tó ń pè yín gan tó ti jẹ́ fìlà àbí tó ti jólówó bíi titi yín. As you understand?
a dẹ̀ condemn èmi táwọn èèyàn bá condemn nígbà míì o mo ṣe sọ pé ẹni lifestyle yín kẹ́ tó born again ẹ dẹ̀ tún máa ní lifestyle yín nígbà tẹ́ bá born again torí pé ẹ ti wá born again kò mí pé kẹ́ máa associate èmi tí mo dẹ̀ mọ àwọn èèyàn kan náà kì í ṣe mi nìkan àwọn èèyàn lóríṣiríṣi mo ti mọ pastor ṣe bí pastor Àánú Òjó I respect pastor Àánú Òjó débi pé pastor a máa kúnlẹ̀ máa kí wọn a máa ṣe oríṣiríṣi kò sí nǹkan tó ń lè gbà tí lọ́wọ́ wa you understand me do you know what ṣé tó torí tiwọn ni àbí torí ìyá wọn àbí bàbá wọn tó jẹ́ Òjó torí Jésù tá a gbàgbọ́ ni ọwọ́ Jésù láwọn Yorùbá ṣe máa sọ pé mo kàn fẹ́ sọ Yorùbá ni omi ò ń ṣe fúdú o mi ìṣogun o wọ́n ní ọwọ́ kókó la fi ń wọgi ọwọ́ òrìṣà ní àwọn Yorùbá náà fi ń wọ̀gbìn a fi ọwọ́ Jésù tí wọ́n ń pè fún àwa la fi ń wọ̀ wọ́n but ṣé wọn disappoint wa ni we have seen a lot of people ṣé màmá ò disappoint èèyàn tó yẹ pé kò yẹ kó disappoint but all this thing are in the Bible torí bẹ́ẹ̀ nígbà mìíràn bí ìlú Nàìjíríà dẹ̀ ṣe ń lọ dáadáa yẹn ká má sọ pé ó lọ burúkú àwọn màmá wa Esther Ajayi wọn ò sọ sí rí ọdún wọn sọ sí nígbà yẹn sàṣìyẹn o pé ẹ sọ̀rọ̀ sókè mo mọ̀ pé wọ́n post sọ̀rọ̀ sókè nígbà yẹn Nàìjíríà wọn náà wà nínú torí ẹ̀ wọ́n ní Nàìjíríà ń lọ nínú trouble we are not a voodoo pastor la máa sọ báyìí but the voodoo àwọn voodoo ìyẹn náà ni àwọn voodoo ló lead àwọn tó gba Odùduwà tọ́nà fẹ́ gba Odùduwà wọ́n dẹ̀ mo dẹ̀ gbọ́ pé àwọn United Nations tó jẹ́ pé màmá Àjàyí náà according to bí mo ṣe gbọ́ àwọn náà tún sọ́njọ́ yẹn pé I was awarded as one of the United Nations member wọ́n ti sọ́rí àwọn àti kábíyèsí Ọ̀nìrìṣà so wọ́n dẹ̀ ní nísìn àwọn Odùduwà wọ́n gbọ́ tí wọ́n gbé jáde nínú nísìn pé wọ́n ní award wọ́n ti pé Odùduwà nǹkan wọ́n ti fún wọn ní kíní wọn UN ti recognize wọn that is today they can go but gbogbo trouble tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn ṣẹ́jọ́ tó wà níwájú Ọlọ́run ṣé kò kọjá ẹjọ́ sìgá àti gbó I'm not a voodoo pastor àwọn voodoo ló ẹ ti understand kí ni àwọn pastor gan àárí pastor tó sọ̀rọ̀ yàtọ̀ sáwọn pastor tó bá tó wọn candle èmi ò kàn dé màmá o bọ̀ gbogbo àwọn ọ̀rẹ́ màmá gbogbo majority àwọn member màmá gbogbo àwọn majority tí màmá máa ń visit they are all voodoo people àwọn bá wọn yẹn tó bá lọ tán jọba níbì kan voodoo ni wọ́n máa ṣe wọ́n ṣe nǹkan tá a pè ní voodoo náà nìyẹn but nígbà tí mọ́mí dẹ̀ sọ pé I'm not a voodoo are you sure mama you are not a voodoo pastor you are not a voodoo now you have a friend that is a voodoo and they are close to you àmọ́ pé àwọn bàbá Ọbásanjọ́ is a father is also is a father and which tí wọ́n bá ń bèrè query tí wọ́n fẹ́ query ṣọ́ọ̀ṣì nígbà tí mo ti lè rí yín pẹ̀lú bàbá àwọn bàbá Ọbásanjọ́ yẹn I know quite all right when you are rich it's not by mistake I've seen you with mama ìyàwó bàbá Ọbásanjọ́ so when you are rich it's not by mistake and mama nínú owó Nàìjíríà náà ṣì ní Ẹlọ́run gbọ́ I know but so when I call query but èmi ò ní query tale mi tí mo fẹ́ query kò sẹ́ni tó tẹ̀lé query yín because ẹ ti darapọ̀ mọ́ àwọn àgbàlagbà orílẹ̀-èdè Nàìjíríà and also you a Christian Bíbélì rẹ̀ ní pé tá bá fẹ́ wò wọ́n a máa ní ká má ṣe fi ìdàpọ̀dọ́gba mímọ́ náà ní o because you want to be holy but all the money and they take it from where the Nigerian money some people are suffering and they give it to you is he also holy mommy our mommy it's not also holy so at times when you want to do all this thing you can use it to preach voodoo and then at the time you are preaching because you will not use it to preach because you know why a lot of people voodoo people will be sitting on your front row in the church and you will not love to against them mommy you will not love to against them mommy now because you don't want not love to against them you are preaching if you want to preach this King God say I'm not a voodoo pastor very is a good testimony I'm not a concubine keeping pastor very good testimony I'm not this and that very good testimony but those people you are moving with also they are doing all this thing mi ò lè máa dárúkọ wọn kó má dà pé mo embarrass àwọn daddy mi wọ̀nyí but mo gbàdúrà pé gbogbo ibi tí a bá Ọlọ́run fi àwọn ìran kan wọ̀ mí lórúkọ Jésù máa mi ẹ̀ ní pẹ̀lú wọn o lágbára Kristi àwọn èèyàn tó wọṣọ kanlẹ̀ tí wọ́n sì wà nínú abẹ́ ìdàsálẹ̀ wọ́n sì dọ̀tí
lóru mọ́jú òní lọ́lọ́run fi wọ̀n mí ẹ ò ní pẹ̀lú wọn lórúkọ Jésù àti èmi Bọ́lá Fọláṣadé àtọmọ àti gbogbo ọmọ wa àtàwọn olólùfẹ́ wa. If you want to preach that message, it's a very great message. Do you know at times when I preach, some people believe I'm talking to my intimo love. See, if I'm preaching at times, some people believe I'm talking to my children. I mean, to my mother. Some people believe I'm talking to my son. Some people believe I'm talking to my family. And when you are preaching also, it's not touching your friends, it's not touching yourself, it's not touching your family, not touching everybody. Then you are not preaching. Mommy, it's a very good thing. You are not doing all this, you are not doing all this. Mommy, as a Christian, you don't need that. He said, then you're going to be boast of our cherubim and seraphim. You're going to believe that cherubim and seraphim is the best. Jesus is the best. Ẹ gbàgbé, èmi ni gan, mo ìfẹ́ sọ pé, tẹ́ bá lè bá mi ránṣọ, tẹ́ bá mọ size mi, mami. Ẹ bá mi rán àwọn aṣọ lace irú cherubim kìíní yẹn. Jésù ni mo fẹ́ preach o. Ẹ bá mi rán, kẹ́ bá mi kó ránṣẹ́ bó jẹ́ 10. Torí mo máa ń wò ńgbà mi báyìí. Tí ìgbà tí máa wẹ̀ tán, tí bá wẹ̀ tán báyìí máa tán wá pé aṣọ oníkà wọ̀ lẹ́ni. Ṣé mi tí wọ̀ lé ní ọ̀sẹ̀ tó kọjá? Ṣé mi tí wọ̀? Kì í ṣe pé tí bá wọ̀ wọ́n máa nà mí sí o. But you just as a, you know, just want to change. Do you understand? Tẹ́ bá bá mi rán àwọn aṣọ kérúbù àti ẹ̀kẹ́ni rẹ̀ ó fìlà sí. Màá wọ̀, mo ti ń dream láti hàn, but nílùú Canada mi ti rí níbi sọ̀rọ̀ á níbi tẹ́mi wà. Torí pé àwọn French ni mo bá gbé, kò sí Yorùbá pé tó jẹ́ tẹ́lọ̀ mi ò rẹ́ tó lè ràn. Àwọn aṣọ tí wọ́n ti bàjẹ́ nínú ilé fún mi, owó ńláńláńlá wọ́n ti pọ̀ gan. So, mommy, we are not preaching kerubu, we are not preaching seraphim, we are preaching Christ, we are love. Okay, mommy? Mo mọ̀ pé ọ̀rọ̀ tí mo sọ kò lè bí yín nínú. Ẹ dẹ̀ máa wò pé kí lọmọ kékeré yìí, ó ti yé yín mẹ́yẹn. When you are blessed, Bíbélì sọ pé a ó jọrọ kèfèrí náà, ó náà ó sì mọ̀ mú ọba. Being a preacher of the gospel, but mommy, a preacher lórí pulpit. The preaching go more than this. Tẹ́ máa jáde yẹn, tẹ́ máa fẹ́ ṣe jáde yẹn, tẹ́ sọ pé I'm not a this and that yẹn. You understand me? Tá bá fẹ́ sọ bí ti àwọn ayé àtàwọn tó ní ìkà, tó máa ń gbé ọ̀rọ̀ hanu. They will hammer it, ọ̀dọ̀ kò lè dùn yín. Ẹ máa ní kíni ẹ̀yẹn kẹ̀, kí ló ṣe? Ìgbà míì gan tá bá lọ́rọ̀ òdùn wa, ó máa ń dùn wa kò máa ń mú mọ́ra tẹ́ pé wá kàn tó wá owó wà. Tó bá ti ń bú mi ẹ̀ máa kàn gba play, máa kàn wọ play, máa kàn wọ bìkan. Máa kàn fún, máa kàn ṣe nǹkan kan. Àrà máa kàn tún dára tó bá dá tí wọn máa kàn dá tèmi. They suppress, they make you sad. You suppress your sadness and then you make yourself happy. Okay? Mama, ẹjọ́, a ó jọrọ kèfèrí, a sì mọ̀ mọ́ àwọn ọba. It's Babylika. Ó ti yé yín mẹ́yẹn. But mommy, please ẹjọ́ ma, ẹ bá mi kàn. Torí nísìn báyìí, àwa kékeré, èmi ńlá yìí, èmi tí mo ti tóbi, tí mo ti dúró, tí mo dọlọ́rọ̀, tí mo wà nínú Kristi, tí mo dẹ̀ dá tuntun yìí. Ẹni tí Ọlọ́run ti gbéga, ẹni tí Ọlọ́run ti pọ́n lé yìí. You know what? Àwọn wò yín àwòkọ́ṣe àwọn tí máa rí tí máa sọ pé màámi bẹ́ẹ̀ ṣe lọ sí London jọ kó jẹ́ pé mo ti gba passport mi àti gbogbo nǹkan tí mo fẹ́ lò ẹ fẹ́ lọ ṣe kinní kan mẹ́ẹ̀ kì í ṣe torí owó nìkan èèyàn kan wọ̀ pé just want to mingle with you know àwọn tó bá bìlì pé ó tún ní ìmọ̀ jù ẹ lọ àbí tó wà you know you need connection will be we need to know people to know people that know people we need to know people that know people that know people okay so it's good táwọn èèyàn bá wà tí wọ́n bá mutí but mami tí wọ́n bá mutí ọtí ò dá o ṣùgbọ́n nígbà mìíràn àwọn nǹkan mìíràn wà tá pé àwa fúnra là ń jẹ là ń dáwọn èèyàn lẹ́bi tí Ọlọ́run gọgọ fúnra wọn kò dá lẹ́bi so mo mọ̀ pé tèmi Ọlọ́run ti fi wọ̀n mí rí pé ṣé mistake ni Jésù ṣe ní ìgbà tí ó kọ́kọ́ sọ mi dọ̀tí wáìnì wọn wá sọ wáìnì tó ṣe wọ́n ló sì dùn ó sọ mi dọ̀tí wáìnì àwọn nǹkan kan wà tẹ́ pé they make it for us. They fabricate some things. I don't want to talk deeply. Ṣé mistake ni Jésù ṣe tó fi sọ mí dọ̀tí wine. Ní ìbẹ̀rẹ̀ first journey. Ní ayé wọn gbà tó kọ́kọ́ máa ṣe ìyanu. Omi ni ọtí wine níbi àsè nígbà tí ọtí tán. Mi ò ní kẹ́nikẹ́ni mu ọtí o. Because when you drink some people, nísìn báyìí mo ní ìtí èmi máa ń jẹ tí mo ló máa ń disturb mi yẹn. Òun lẹ́lòmíì ń jẹ tó máa ní tó máa tí ò bá rí ní ìṣẹ́jú kan ló máa fẹ́ kú tí n bá mu àìsí tó bá pọ̀ jù kó kàn lè ṣe fún wa mú mi láyà mo dẹ̀ ti fi ice block wẹ̀ gbá kan tára mi máa gbọ́dọ̀ máa rí pé tí n bá ti fi wẹ̀ ó máa wà okay so ohun tó lè mí ìjẹ tó jẹ́ poison òun lẹ́nu mí ìjẹ tó yẹ pé tí ò bá rí kò lè sùn òun gan ni ò ní jẹ́ kó sùn tí ò bá jẹ́ mi ò sọ wípé ká máa mọtí Bíbélì náà sọ pé ká má ṣe mọtí para Bíbélì sọ bẹ́ẹ̀ ó ní ká má ṣe rìndé òru ó ní ká má ṣe mọtí para mi ò sọ pé kẹ́nìbọ̀dì mi ò mọtí o
àwọn wáìnì tí mo rà sílé yàn kì í mi lè sọ pé mi lè ń bá sọ̀rọ̀ ọkọ àmúyẹ àwọn èèyàn tó ń mu ọtí tó mu wáìnì tó ń ṣe ó ti yé yín tí o bá mu amarula ń sìn míìkì àtẹyin àti àwọn some fruit náà fi sí wọ́n dẹ̀ ṣe é wá what ó wàá jẹ́ kó máa ta lójú ó dẹ̀ ní àwọn àgbo traditional ewé tó wà Nàìjíríà tó wà káàkiri àgbáyé ó ní àwọn míì tó bá jẹ báyìí tó bá kọ́kọ́ gbé sára báyìí á knock out á dàbí ògógóró ewé lásán ni ok ṣé igbó yẹn kì í ṣe ewé ni some people dey eat ewé igbó yẹn like people wọ́n ṣe ẹ̀fọ́ kò dẹ̀ ṣe anything fún wọn tí ẹnu wọn bá rùn àbí tí wọn ò ní appetite wọ́n á sè wọ́n á fi ṣe ẹ̀fọ́ yẹn wọ́n wá jẹun wọ́n wá dàbí á jẹ́ kó má you see we take things we want to burn things don't let ó ní tá bá ti wà ní Jésù àdé ẹ̀dá tuntun ó ti àtijọ́ ti kọjá lọ mí ní kẹ́nìbọ̀dì ṣoògùn but mami preach it on because àwa tabaníkà sọ àárín yín dáadáa pẹ̀lú àwọn voodoo people and àwọn tí a máa sọ pé ní church yín àwọn èèyàn tó jẹ́ voodoo máa ń wá bẹ̀ gan ṣó ti yé yín mà tí wọ́n bá dẹ̀ tẹ́ ẹ̀ bá dẹ̀ gbà wọ́n láyè àbí tẹ́ ẹ̀ bá ní relationship pẹ̀lú wọn báwo ni wọ́n ṣe máa wá sọ́dọ̀ yín so àwọn tí a dẹ̀ ní sọ pé tẹ́ ẹ̀ bá wá gbà wọ́n láyè kan wá sọ́dọ̀ yín yẹn báwo lẹ ṣe máa jèrè ọkàn wọn náà tó bá ti yá láti jèrè ọkàn wọn fún Jésù so mama we don't condemn you but try not to condemn especially when you are not preaching the moment ẹ bá ti gbé bíbélì dání bíbélì sọ pé a gbọ́dọ̀ ṣe báyìí o ẹ má fi ara yín sọ wípé I'm not a voodoo pastor I'm not a this I'm not a that but tẹ́yìn bá ti mú bíbélì yín dání mami ẹ preach ẹ fún wa nobody will ask you ẹ ti gbọ́ mà ẹ má bínú pé ọmọ yín bá yín sọ̀rọ̀ pé ọmọ kékeré ni but nínú Kristi Jésù we are one and God has no respect of anybody any age ló sọ mami I respect you ẹ jọ̀ọ́ mà ẹ máa bá wa wo ọ̀rọ̀ tí ẹ máa torí àwòkọ́ṣe you are my role model ẹ gbọ́ ẹ má bínú mà ní nọ́mbà yín ni o àbá ní pé ká pè yín. Cherubim and seraphim again. Oh yeah. And again. Oh yeah. And again. Oh yeah. And again. And bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe náà you love cherubim and seraphim again and again and again you love cherubim and seraphim and again màámi it's not cherubim and seraphim you will love Jesus again and again although ẹ ti sọ yẹn síwájú pé you will love Jesus again okay may God help us màámi ẹ jọ̀ọ́ ẹ torí Ọlọ́run gbogbo àwọn èèyàn mo mọ̀ pé nínú kinní nísìnyí oríṣiríṣi nǹkan tán la máa rí ní ìkẹyìn ọjọ́ là ń rí bíi pé káwọn èèyàn máa dìde sí àwọn ọmọ Ọlọ́run àwọn àmì wíwá Olúwa ni ó ní àwọn àmì wíwá Olúwa rèé ìdágìrì ogun màmá Bọ́lá ló sọ wàhálà ìdààmú rògbòdìyàn nínú ilé gbogbo ìpọ́njú lákàkiri àgbáyé ẹ̀ṣẹ̀ yóò dojú pa nílé lóko níbi mímọ́ a ó já wọn àyànfẹ́ níyà a ó pọ́n wọn lójú o síbẹ̀ èyí kì í ṣe òpin ṣùgbọ́n ìbẹ̀rẹ̀ òpin ni dídé Olúwa súnmọ́ etílé àyànfẹ́ ẹ múra o ọkọ ìyàwó máa fẹ̀rẹ̀ sí nígbà tẹ́nìkan kúrò. Okay, let me give you talk to me on WhatsApp please let me ẹnìkan ló máa send ẹ sí mi àwọn lẹ́sì tó dáa àti àwọn aṣọ satin tó máa ń mì ẹ ti understand ẹ dẹ̀ fi kiri sí òkè jẹ ẹ ti understand mi mo hair kẹ white ni mo fẹ́ àti purple mi fẹ́ yellow white and purple ni mo fẹ́ white and purple àwọn lẹ́sì yẹn bí màmá àti fìlà wọn yẹn mo like ẹ send ẹ sí mi. Only 10 pieces. Only kindly send. Okay, my phone number is this. My WhatsApp number. Èyí mo lè sọ. Ẹ jẹ́ n sọ ilé. Tí ẹ bá ti wá pè mí sórí yẹn, WhatsApp nìkan ló ń lọ lórí yẹn. Tẹ́ bá ti send ẹ sí mi. Tẹ́ bá ti bá mi sọ̀rọ̀ lórí ẹ̀, màá wá fún yín ní another number. Ṣé ti yé yín tó lè lọ direct ẹ bá rí. My phone number is +1 438 722 2021 +1 438-722-2021. That's my number. WhatsApp number. I would love it to purple at white 10 pieces. Kí máa ṣe ti understand. Yo, mo bá ti rí mi. Wọ́n dẹ̀ jẹ́ kó
tí wọ́n torí wọ́n rántí wọn yẹn náà dídẹ̀ wọ́n lè fi mí ṣe báyìí ó ti yẹ yín mẹ́yẹn wọ́n á lè mọ̀ pé kì í ṣe ọkàn tẹ̀yìn àwa máa kọ́lọ̀ wo tún ni ẹ ṣáà bá mi ran style yẹn bá tiẹ̀ tún jẹ́ léèsì gan lẹ fi ran kó ṣàjẹ́ style yẹn ìbá tiẹ̀ tún jẹ́ léèsì pọ̀ mí ìfẹ́ léèsì tó máa ń hàyàn lára ó ti yé yín àwọn léèsì tó rọ̀ tó fáìn tó bá dẹ̀ jẹ́ ètò le tó ṣàfáìn yẹn kán méjì pé wọ́n láìní ẹ̀ dáadáa pé ó ti yé yín mẹ́yẹn màá mi ẹ ṣe God bless you thank you very much mọ́mì ẹ jọ̀ọ́ ẹ bá wa try láti Jésù ni òun náà ni a tẹ̀lé may Almighty God help us àwọn tó ń keep concubine may Almighty God help us àwọn tí ìrìn àjò ní ayé àti ìpè oríṣiríṣi la pè àwọn èèyàn tó lọ́kì nínú ayé yìí wọn ò pọ̀ tó àwọn tí ò lọ́kì lórúkọ Jésù ṣùgbọ́n thank God for Jesus Christ tó wà ní ayé tó wá sáyé láti pa iṣẹ́ èṣù tó wá jẹ́ kí wá ní lọ́kì tí ó bá ti gbàgbọ́ ká lè ní ìyà nípẹ̀kun. Okay, somebody is even trying to prove to us that when you are sick, wọ́n sọ bẹ́ẹ̀ ó wà nínú Bíbélì ẹni tó kọ yẹn ó lè jẹ́ pé yóò ń tẹ̀sí red wine wò ń gbà yẹn tóun náà wò kó dá lára tára ẹ̀ ò bá ti ya Timothy kọ́ ni Timothy náà ni mí ti ẹ̀ wo ti ẹ̀yẹn Ọlọ́run gbọ́ Mr Timothy ló kọ́ so ó lè jẹ́ pé òun wò ní tó bá dẹ̀ ti ṣe wà ní kẹ́lòmíì ṣe nígbà tí ó ṣe nísìn mo ní tí èèyàn bá ti sùn sínú èsì ju tára bá ń ro ẹjù táì kó pa ẹsẹ̀ kó fomi tó wọ̀mù wẹ̀ tó bá ti fẹ́ sùn lálẹ́ ara ríro ó máa reduce wọ́n tó ara bá ń ro ẹ́ déédéé tó ń fomi tútù wẹ̀ tó tún tan èsì mọ́jú ara yẹn máa èkẹ́ sí ni so ṣé mo pé nísìn bẹ́ẹ̀ kẹ̀dẹ̀dẹ̀ èyí tí mo sọ yìí ó lè jẹ́ èèwọ̀ lọ́dọ̀ ẹlòmíì tẹ́ pé tí ò bá jẹ blọọkù kó mu ice block kó sùn sínú èsì ara ẹ̀ lè má balẹ̀ so ohun tí ẹlòmíràn ṣe tó ní problem òun ẹlòmíràn ṣe tó fi rí ìgbàlà Ọlọ́run kó ṣàánú fún wa it's not good to be fudu because Bíbélì sọ pé ká má ṣe ní Ọlọ́run mìíràn pẹ̀lú òun bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ bẹ́ẹ̀ wọ́n ní ká má ní Ọlọ́run mìíràn pẹ̀lú àwọn bẹ́ẹ̀ ni Ọlọ́run ní ká má ní Ọlọ́run mìíràn pẹ̀lú àwọn Ọlọ́run sì sọ wípé kò dáa kéèyàn foríbalẹ̀ fún ohun kan mìíràn bẹ́ẹ̀ ni ó wà nínú Deuteronomy bẹ́ẹ̀ ni kò dáa kí Ọlọ́run nìkan ni Ọlọ́run ṣó ti yé so àìlè dúró nígbà mìíràn de Ọlọ́run a máa jẹ́ kí ènìyàn kò ṣe mistake Ọlọ́run kó rectify all our mistake in Jesus name thank you very much mo fẹ́ máa fi lè ṣe lọ ẹni ẹ má bínú sí mi o mo kàn wò pé Bíbélì náà ni according to ṣé book of Psalm náà ni pé we can rebuke ourselves with love mi ò tó rebuke ìyá mi ni wọ́n jẹ́ o mẹ́tọ̀ mi ni wọ́n jẹ́ ṣùgbọ́n tí wọ́n bá fẹ́ preach ọmọ kìíní yẹn they should preach it to us on pulpit and not to be doing like your bí ayé ṣe ń ṣe torí bí wọ́n ṣe ṣe yẹn ni wọ́n fẹ́ máa ṣe bí ayé ṣe ń ṣe ti yé thank you very much ẹnìkan béèrè lọ́wọ́ mi pé purple okay white purple blue yellow light blue mo fẹ́ purple just ẹ má fún mi yellow ẹ bá dẹ̀ fẹ́ fún mi èyí tẹ́ bá yà ti rán ẹran irú kọ́lọ̀ tí màmá àjà máa ń wọ̀ yẹn ni ẹ ṣáà bá mi rán gbogbo kọ́lọ̀ tí bá ti mọ̀ pé màmá àjà máa ń wọ̀ ní kẹ́ bá mi rán ẹ ti wọ́ but aṣọ tí ó máa ẹ mọ̀ pé àwọn aṣọ kan tó bá ti fi rán aṣọ yẹn ó máa ń tètè ṣá ẹ ti understand ẹ ṣáà bá mi ṣe ẹ má mo like àwọn ètò máa ń àwọn original satin àbí tó fine àti lace tó fine ẹ ṣé God bless you ẹnìkan ní I love you to success thank you I love you too ẹ jọ̀ọ́ we are one in God ẹ má tẹ̀lé pé one in Christ tí Ọlọ́run kan ló wà káàkiri àgbáyé Ọlọ́run may Almighty God take away confusion tí Ọlọ́run fi bá ayé jà kí Ọlọ́run kó mú kúrò kó ṣàánú fún wa bẹ́ẹ̀ ni kó jẹ́ fún wa ní understanding because ẹni tí ò bá tí ní tó bá sì wà confused a máa ṣègbé nígbà tí kò bá ní ìmọ̀ ó ti yé bẹ́ẹ̀ yẹn so a lot of people also they accuse me why did I post K1 is a babalawo is a occultic is this and that they say many things now let me see okay gbogbo nǹkan tẹ́ ẹ kọ mi ò ní no mi ò dẹ̀ ní yes okay now is blessed ṣé èṣù ló lọ́rọ̀ ni Ọlọ́run ló ní ọ̀rọ̀ Ọlọ́run gangan ló ní èṣù ṣó ti yé bẹ́ẹ̀ yẹn
may Almighty God help us àwọn tí ò báyìí tí mọ gbogbo nǹkan tó yẹ kí wọ́n mọ̀ láyé Ọlọ́run jẹ́ kí wọ́n mọ̀ èyí tó bá dẹ̀ wù Ọlọ́run ló máa jẹ́ kó mọ̀ èyí tí ò bá dẹ̀ wù Ọlọ́run kò sí nǹkan tó lè ṣe ṣùgbọ́n tó bá gba àwọn ibòmíràn náà kọjá bí màmá wa yẹn náà bó ṣe gba gbogbo àwọn ibẹ̀ yẹn kọjá ẹ wo bí tèmi náà gbà kọjá èmi gan ò gbàdúrà fún gbogbo àwọn ìdààmú àti ìṣòro àti gbogbo bí mo gbà kọjá yẹn ṣùgbọ́n Ọlọ́run ló dá gbogbo ènìyàn àwa kò dá nǹkan kan Ọlọ́run ló dá gbogbo wa bí tí Jésù náà dẹ̀ gbà kọjá báyìí túra ò tó fi parí iṣẹ́ bí àwọn aláìmoore bí àwọn tó sìkì bí àwọn tó gbèsè gbàlà bẹ́ẹ̀ ni so àwọn ìrìn àjò kan wà tó bá parẹ́ láwọn ibì kan tán bá ti wá ń sọ sórí ẹ̀kan nígbà kan náà bọ́ nígbà bàbá ó ti ṣe bàbá wà á kàn máa wò pé kì í ṣẹjọ́ mi bí Jésù ṣe rìn ló ṣe ń tọ̀rìn àjò ayé mi òun ló ń darí mi amọ̀kòkò ni God bless you all. Thank you very much. ẹ ṣé God bless you ẹ jẹ́ tún polówó ọjà lẹ́ẹ̀kan sí ẹ̀yin èèyàn ẹ jẹ́ bá mi ra jà ẹ torí Ọlọ́run ẹ bá wa ra lé ẹ bá wa ra àmì ẹ bá wa ra lẹ̀ kẹ́ bá mi ra mọ́tò ẹ. Yeah, you will love Jesus Christ. We love mama we love mo like aṣọ yín tẹ́ máa ń wọ̀ wọ̀nyí bẹ́ẹ̀ ni fìlà yín mo máa ń love ẹ ṣe máa ń gbé sí ẹ dẹ̀ máa ń jó èmi náà máa we love I love it we love gbogbo bí tá bá kù sí gbogbo wa Ọlọ́run kó tún wá ṣe God bless us Ọlọ́run kó tún wá ṣe wá sí ayé nítorí olódodo kò sí olódodo kankan nínú wa òdodo Kristi nìkan ló sọ wá di olódodo may Almighty help us ẹ jẹ́ n polówó ọjà kí n tó máa lọ ìgbà tí mo tún padà wá opportunity ní fún mi láti tún polówó ẹnìkan náà sẹ́ẹ̀dì nǹkan kan sí mi ó ní kí n bá òun polówó ọjà yìí ó ní pé ẹni yìí tọrọ owó lọ́wọ́ mi ni but mo sọ pé mi ì lè fún gbogbo àgbáyé lówó torí èmi náà kò ń ṣe pé wọ́n kó fún mi pé kí n máa pín fáwọn èèyàn ó ní Ọmọróníkẹ́ catering servicing òun náà rèé máa pòsẹ̀ sórí wọ́n mi wọ́n ní nígbà tí mo wá ṣe fídíò kọ̀ pẹ̀lú wọn ojú obìnrin náà rẹwà ó ṣe rede ẹ wò ó bí tó ti ń so oúnjẹ catering náà ni wọ́n bí tó ti ń ṣe oúnjẹ catering yìí ó lè kú àwọn abọ́ tán fi ṣe catering náà wọ́n catering náà ní ṣá wọ́n ń gúnyán lọ́wọ́ níbí so wọ́n dẹ̀ sí àwọn oúnjẹ ìyẹn mọ̀ pé lè ná copy and paste pọ̀ káàkiri ṣùgbọ́n kọ́lọ́ àwọn òbò táwọn rẹ̀ mo rí wọn pé wọ́n fine wọ́n ní iṣẹ́ ò lọ déédéé múnà iṣẹ́ gan lọ déédéé ń bí ni kọ́lọ́run gbà wá ni ọjọ́ mo ti lóòdù kọ̀ǹténà ọjọ́ mo ti ẹni mo níṣẹ́ lè déédéé ń bí kọ́lọ́run gbà mí èmi tẹ́ pé mo ní accumulation 3 months for my data all those things ó lọ ní kọ́lọ́run yóò lọ mo lè ojú yín fine torí èmi pé nígbà tí mo rí series of message tó gùn rẹpẹtẹ message tó ń send sí mi ó gùn gan mo wá ṣe pé fídíò wọ́n dẹ̀ gbé gba wọn kọ́kọ́ gbọ́n dẹ̀ pé bórójú wọn náà pé bó ṣe rí náà nínú fídíò kìíní náà ló rí ojú wọn ò bàjẹ́ mo tún wá rí wọn náà pé bó tún ṣe rí náà ló rí pé kí ló tẹ̀lé máa tọrọ owó bẹ̀ ṣe fine báyìí wọ́n ní ṣé ò lọ déédéé mọ̀ kò lọ déédéé lẹ́niwẹ̀ iṣẹ́ ò lẹ́ ń ṣe ṣiṣẹ́ ni wọ́n lọ́mọ àwọn ti dá gbé láti dá sọ̀ látijọ́ ìmìnà àwa náà ti ń dá gbé láti dá sọ̀ látijọ́ yìí Ọlọ́run gbà wá wọ́n dẹ̀ tún ní kí lorúkọ ẹ̀ pé iṣẹ́ ò lọ déédéé ni pé àwọn ń ta caterer làwọn wọ́n ní àwọn dẹ̀ wà nílùú Ìbàdàn ẹ jọ̀ọ́ ẹ torí Ọlọ́run ẹ bá wa patronize wọn mo ní èyí kan tèmi lè ṣe fún yín torí ẹ lọ́mọ kan ní yunifásitì kí lèmi fẹ́ ṣe níbo ni mo ti kí ni nígbà tí mi tí mọ bàbá Ọbásanjọ́ mi mọ bàbá Tinubu mi mọ gbogbo àwọn tó kówó Nàìjíríà dání Buhari mi ò mọ̀ wọ́n gbogbo àwọn èèyàn pàtàkì mi mọ bàbá Davido mi mọ Davido gan fúnra rẹ̀ mi mọ kò sẹ́yìn mi ò mọ Dangote mi mọ Alákìjà akọ̀ǹgbórúkọ wọn ní àbí kárí wọn lókèrè báyìí gbogbo àwọn tó lówó yẹn bí pé irú mo nígbà tẹni tó gbé ọjà wá fún mi ẹni tó gbé ilẹ̀ wá fún pé kí n máa bá wọn polówó mo ní ẹni tó ní Caleb yẹn kẹ̀dẹ̀ mo dẹ̀ mọ́ òtòótọ́ mo mọ ẹni tó ní Caleb yẹn báwo mo ṣe mọ ẹni tó mo ní Caleb University wọ́n wá sí South Africa ń táìmù kan ní 2000 and kìíní náà bóyá 2006 wọ́n wá sí South Africa wọ́n kó àwọn ọmọ wá fún tourist visiting yẹn mọ̀ ó wá ní ọmọ kan tó ṣe lọ sí màmá ẹ̀ gbà yẹn nínú àwọn ọmọ yẹn so ìgbà yẹn èmi so oúnjẹ fún wọn ṣó ti yé yín èmi ni mo so oúnjẹ fún wọn ní gbogbo ọdún ní data owó tó bá ti fẹ́ jẹ oúnjẹ Nàìjíríà èmi mo máa ń sè fún wọn ṣó ti yé yín so ilé woman tí mo sọ pé àjọjọ gbélé ní Ramberg yẹn
ọ̀rẹ́ ni wọ́n jọ jẹ́ wọ́n jọ ṣiṣẹ́ ń bá àbí ọ̀rẹ́ ni wọ́n jọ jẹ́ ṣàwà ní bóyá rìdí mo ṣàmọ̀ pé pastor náà ni Anthony Caleb University I know him mo mọ máa yẹn dúdú báyìí so ọ̀rẹ́ ni òun wọ́n tún wọ́n connect wọ́n dẹ̀ kó wọ́n mọ́ra pẹ̀lú pastor Oni Mr. Oni tí mo ní wọ́n ṣiṣẹ́ ní First Bank tí mo níyàwó wọn ó jẹ́ tójú Oni yẹn wọ́n mọ̀ ìyẹn tún ìgbà tó ń bọ̀ ń bẹ̀ yẹn bóyá yẹn ló bá wọn ṣe fídíò àbí ìgbà tó ń ṣàdé ṣá wọ́n dé sílé wa wọ́n dẹ̀ sùn dé sí àwọn ọ̀bọ̀n tó gba hòtẹ́ẹ̀lì àwọn ibìkan fún wọn ṣe tó má dẹ̀ fẹ́ jẹun wá bí mo ṣe mọ máa yẹn nìyẹn èmi mo sóúnjẹ fún wọn ìgbà tó ń bọ̀ tó gbé mọ́ kọ́ àwọn skul wa tó kọ́ àwọn ọmọ tó kọ́ wá yẹn so àwọn ìwé pé àwọn èèyàn dẹ̀rẹ́ mi pé tẹ bá ti ráwọn èèyàn tó ń lọlé láì kẹ́rù dání you be see tẹ bá dẹ̀ ra nǹkan máa bá yín gbé mọ́ tẹ bá ti rà níjọ́ yẹn ń tágbára mi ká mo lọ ra báàgì apple as understand ní City Deep that's because it's ta fruit mo lọ ra àwọn box apple mẹ́ta àbí me mo ní kó bá mi gbé fún mom sí mi nle ṣó ti yé yín torí mo mọ̀ pé màmí like apple ọjọ́ yẹn tí mo ìbá màmí sọ lọ́jọ́ kan báyìí wọ́n bá mi sọ nígbà tí mo wà lórí Facebook pé ṣé mo rántí nígbà tí mi máa send apple sáwọn tí mo send apple sí wọn bo gba tí wọ́n wá gbé apple yẹn délé tí mo ní kó lọ gbà ṣé mọ̀ pé ma ton ti gbé apple délé ẹ mọ̀ pé àwọn yẹn wọ́n ẹ mọ̀ pé kini yẹn ó common níbí ní sabe mo ma ton gbé délé yẹn wọn ò kó pé màmí sọ pé box kan ni wọ́n gbé fún nínú box mẹ́rin ó ti yé yín that's all bí mo ṣe mọ̀ ma yẹn nìyẹn but èmi ngba yẹn náà mo ní number lo bo I'm not kind of person that always mo we pa mo de mo Caleb University náà o torí gbogbo be ni ma ngba kọjá lójoojúmọ́ pa tí mo ngbe lepe mo lọ Ìkòròdú lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́ ma gbèrò ma lọ gbà mí ma lọ ra kí so ti yé yín so Caleb University I know and I know the man bí mo ṣe mọ̀ ma yẹn nìyẹn ó ti yé yín so èmi ka wọ́n ilé mọ̀ pé kí ṣe pé mo commonize èyàn mo ma pọ́yàn lé mo de ma respect ẹ tó bá rí mi dáadáa I respect people a lot but I don't so much believe in pé tó bá ti rolo báyìí kó máa kọ parí mọ́lẹ̀ olówó ni àwọn àbúrò mi kan wà àtàwọn èèyàn mi kan máa ń wò pé olówó ni bọ̀bọ́ yẹn tó bá mọ̀ irọ́ ni o ọmọ olówó mi pé kó lówó ọmọ olówó kò mí pé kó sọ ẹ́dọ̀ lówó Ọlọ́run ló máa ń gbéyàn ga ó mọ́rọ̀ mi so bó ṣe jẹ́ nìyẹn bí mo ṣe mọ máa yẹn nìyẹn ọ̀rọ̀ tí mo dẹ̀ sọ ìyẹn tó bá mọ̀ wọ́n ìbèrè lọ́wọ́ ṣé mo kúrò àbòtọ́ máa yẹn fúnra wọn àwọn ọmọ tó kó wá níjọ́ yẹn lọ́hùn ni mo kó apple fún tán gbé box yẹn pàtó wá délé ṣe mọ̀ pé school ni ọmọ school ẹ mọ̀ box nínú bóyá mẹ́rin ẹyọ kan náà kó wọ́n fún mọ́mì ń bẹ̀ so mo dẹ̀ ní kò sí problem torí gbà yẹn náà mo wẹ̀ pé èlé ló lára àrà ju bóyá kíní kan 20 kíní kan lọ tó bá dẹ̀ dé Nàìjíríà box mẹ́rin yẹn ó lè pa owó ńlá ọ̀fẹ́ dẹ̀ ni wọ́n gbé torí 50 kilo ni oníkálukú entitled sí àwọn ọmọ yẹn dẹ̀ wà wọn ọ̀gbẹ́rù lọ ó ti yé yín mẹ́yẹn that's it bí mo ṣe mọ̀ wọ́n nìyẹn so tá bá ti ṣe lónìí náà ọ̀rọ̀ ìtàn ló máa jẹ́ lọ́la so ṣùgbọ́n ẹlòmíì tó bá ṣe mọ olówó bẹ́yẹn ìdà kó ti sùn pẹ̀lú olówó yẹn rí gbogbo àwọn olówó tí mo ti ń dárúkọ wọ̀nyí ta ló máa sọ fún mi pé mo sùn pẹ̀lú rí ta gbogbo olówó tí mo ti dárúkọ wọ̀nyí ẹnìkan ṣoṣo tí mèmí àti ìbádẹ̀ ti lájọṣe pẹ̀lú ní dìnnà yẹn tó bá tí wọ́n bá ṣe nǹkan tó bú mi tó àbí tó dùn mí I can talk but ẹni tèmi àti ẹ ti jọ múra tí mo mọ̀ rí màá sọ òun náà ní ẹnìkan tó ṣó ti yé bẹ́ẹ̀ I don't because of money go for people I don't go more for people because of money and I don't fight for people because of money okay thank you ẹ̀yin olólùfẹ́ tèmi ẹjẹ́ ń polówó mọ́tò ilẹ̀ yìí gbogbo ẹni tẹ́ ti bá wà rà sẹ́ ẹ̀ ní ṣọ́ọ̀tì o ẹ̀ ní náwó tán ojú òní tì yín o gbogbo àwọn èèyàn tó bèrè owó lọ́mí wọ́n máa ti bá sọ pé bóyá jọ́kọ̀ mo jáde mo fi 200 300 tó rẹ ẹ wo èmi kan bẹ Ọlọ́run ṣùgbọ́n má jẹ̀mú tapọ́ Ọlọ́run dá àgúrò má fọ́ fi pé má jẹ̀mú yẹn wọ́n ní give it shall be given back unto you ó sì yé ṣùgbọ́n kì í ṣe pé kí n bá fi 150 àbí 200 tó rẹ kẹ́nìkan fún mi ní 100 kó àbí kan fún mi ní 50 kó wá dàbí pé bí mo recover mi recover o so ṣùgbọ́n tọ́lọ́ tó bá dá nǹkan tó fi tọrẹ yẹn tọ́lọ́ bá máa gbé padà ó lè fi gbé padà ní times 100 fold kò yẹ kó reduce ẹ o ẹ jẹ́ ká polówó ọjà. Gbogbo mo fẹ́ ralẹ̀ mo fẹ́ donílé lórí tí ọ̀dẹ̀ fẹ́ kó sọ́wọ́.
ṣe mọ́ta Ìkòròdú phase 2 Abẹ́gbẹ́dá nìbàdàn. Ramsons and Property Limited ní kẹwàrí Rainbow Gardens làwátà o. Ayé ẹwà bá wà kọ́. Ṣe falafolo gẹ́gẹ́ bí ọmọ onílẹ̀ ìmọ̀ta Ìkòròdú phase 2 tó wà ládojúkọ Caleb University èyí tí gbẹ̀tọ́ ẹ̀ jẹ́ 1.5 million naira. Sọ́ọ́dí ẹ̀díẹ̀ rẹ̀ ní 1.7 million naira. Ẹgbẹ́dá Ìbàdàn ní òjìnà rárá sí Ẹgbẹ́dá local government Ìbàdàn. Gbẹ̀tọ́ ti ẹ̀ ní 600,000 naira. Tí installment ẹ̀ jẹ́ 700,000 naira. Rainbow Gardens ní méjèèjì tí lè ṣe Ramsons and Property Limited ń tà lọ́wọ́lọ́wọ́ bí àgbàdo àfòní. Pabambari ní kó ralẹ̀ márùn-ún kó gbẹyọ kan lọ́fẹ̀ẹ́. Number 20 Palm Avenue Mushin Lagos láwà lẹ́kọ̀ọ́. Kìlómítà 8 Salinsile Building lẹ́gbẹ̀ẹ́ Òwú Crown Hotel ní Ramsons and Property Limited wà nìbàdàn. Telephone 0806 64 54 046 ní ẹ pè wá sí o. Ó nìyẹn o. Phone number yẹn once again jẹ́ pé phone number yẹn jáde 08066454046. Tẹ́ bá pè láti outside the country +234 lẹ́ máa fi sí kí ẹ tó pé 0 yẹn ẹ wá fi 0 míì sí ẹ wá fi 66454046. Another number is 09080317704. Òní nọ́mbà náà ó ní yẹn ẹ pè wá lórí ọ̀rọ̀ ilẹ̀ ẹ ní regret. Thank you very much. Ẹ bá mi ra mọ́tò àwọn ọkọ̀ bọ̀gìnlẹ̀ ẹ bá mi pè mí kẹran mi níṣẹ́ ẹ ò ní regret o ẹ ti gbọ́ ẹ ṣé gan ni. God bless you all. Thank you very much. Love you guys. Oúnjẹ yẹn ẹjọ́ mà ẹjọ́ sà nọ́mbà obìnrin náà lélẹ́yìí ó lóun need assistant but èmi ò kì í ṣe ọlọ́run tó máa ń yanjú gbogbo ìṣòro ènìyàn bẹ́ẹ̀ ni torí èmi gan ṣì ń wá ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ ọlọ́run ó ní èmi yóò gbé ojú mi sí orókè wọn ni níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá tí ó dá ọ̀run ayé òun kí ó jẹ́ kí ẹsẹ̀ wa kí ó yẹ̀ ẹni tí ń pa wá mọ́ kì í tó gbé kíyèsí ẹni tí ń pa wá mọ́ kì í tó gbé bẹ́ẹ̀ ni kì í sùn Olúwa ni olùpamọ́ wa Olúwa ni òjìji wa ní ọwọ́ ọ̀tún wa òrùn kí yóò pa wá ní ìgbà ọ̀sán tàbí òṣùpá ní ìgbà òru Olúwa yóò pa wá mọ́ kúrò nínú ibi gbogbo yóò pa ọkàn wa mọ́ yóò pa alẹ́ àti àbọ̀ wa mọ́ láti ìgbà yìí lọ àti títí láéláé àmín. Ẹ jẹ́ n sọ nọ́mbà obìnrin náà fún yín tí ẹ bá ti ẹni tí wọ́n ní ó fẹ́ ìrànlọ́wọ́ àbí tó bá fẹ́ ṣe catering mo ní èmi lè bá polówó lọ́fẹ̀ẹ́ lórí ètò yìí so that mi ò lówó kọ̀ọ̀kan tó mi fẹ́ kó fún yàn fi san owó kiri tó bá wà máa fún wọn ṣùgbọ́n máa pe nọ́mbà àwọn jáde tó bá fẹ́ ṣàánú fún wọn ṣàmì pé kò kan ara mi ń sìn ẹ lè pé kẹ́ fún lówó lè pé kẹ́ ṣàánú fún ẹ lè pé kẹ́ ràn lọ́wọ́ ṣùgbọ́n èyí tí mo ṣe náà charity náà ni kí Ọlọ́run kó sọ mí lẹ́san rere kó sọ yín náà tẹ́ bá ṣàánú fún ní ẹ̀san rere tó bá sì jẹ́ iṣẹ́ lẹ fẹ́ gbé fún wọn pé kí wọ́n bá yín so oúnjẹ sílé àbẹ́ fẹ́ ṣe patí kó wá ṣe nǹkan kó tiẹ̀ lè rówó bẹ́ẹ̀ ni ó lò wà down for now kò sí nǹkan kan lọ́wọ́ wọn wọn ní kò sówó ńlẹ̀ bẹ́ẹ̀ ni ọmọ boníkẹ́ catering servicing wọ́n fi fóònù nọ́mbà wọn náà sí bí fóònù nọ́mbà wọn ní 0146830269 jẹ́ ìpínlẹ̀ nǹkan sí tẹ́ bá pè outside the country ẹ fi +23 sí o ẹ ṣáà tí mo bọ́ ṣe máa pè 08146 6 lélẹ̀ àbí 45832069 another one 08159802038 nọ́mbà obìnrin náà nìyẹn ẹ pè wọ́n kẹ́ bá wọn kẹ́ ràn wọ́n lọ́wọ́ ṣẹtiri ó dájú pé kí n gbé àkáǹtì mi síbí pé ẹ kàn máa dáwó fún ènìyàn tèmi bá ní tó bá rán mi pé báwa ṣe léyìí máa ṣe ṣùgbọ́n tí wọn ò bá rán mi bẹ́ẹ̀ I will not do it away okay tó bá fún mi lóko eléyìí kán dẹ̀ tó kán bá wọn pé léyìí bẹ́ẹ̀ ni ó ti yé yín mẹ́yẹn so God bless you thank you very much. Torí pé ọ̀pọ̀lọpọ̀ náà tí wọ́n bá gbé àkáǹtì sílẹ̀ tó ní kẹ́ máa dáwó sí láti lè máa fi ṣe help fún àwọn ènìyàn a lot of fraud is going on but we don't want to talk right now kó má dàbí pé a fẹ́ máa fi àwọn ọmọ ọ̀run a fẹ́ máa fi àwọn èèyàn sínú ìgbèkùn ṣùgbọ́n the truth kò sọ pé ká má sọ òun òótọ́ ni ká má sọ òun bẹ́ẹ̀ ni nígbà mìíràn tẹ́yìn òmíì bá rí mi anyway it is well God bless you all thank you bye bye for now. La Poche náà ẹ má gbàgbé o àti pé La Poche ẹ má gbàgbé kẹra La Poche ẹ má gbàgbé ilẹ̀ ẹ má sì gbàgbé o àwọn program tó ń bọ̀ ní ọjọ́ iléyá ní Ìjẹ̀bú Òde. Love you guys.